ẹnìkan tí a máa pàṣẹ fún wa. Àmọ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé kò ń ṣe tí ó máa ń yá, iṣẹ́ dẹ̀ máa ń pọ̀ nígbà tí irú ìbéèrè báyìí pé kí ìlú kó pín. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ máa ń béèrè pé kí ni ìdí tí a ṣe fẹ́ jẹ́ kí ìlú kó pín, pé ìlú tá wà nú ẹ̀ kí ló dé tí àwa kan fẹ́ yà tá fi dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìdí tí àwa kan ṣe fẹ́ dá dúró náà kò ju pé ẹ̀yà Yorùbá, ẹ̀yà àwọn ọmọ Oòduà, a ní ẹ̀tọ́ láti béèrè fún ìdádúró gẹ́gẹ́ bí àwọn ohun tí a máa fi ṣàwọn àlàyé kan lálẹ́ yìí, torí pé ìdí yẹn gan ni ó dàbí pé ó ń fà á táwọn kan ò ṣe fẹ́ darapọ̀ mọ́ wa, tí wọ́n tún lùlù ká lọ dìbò kí a tún máa lọ parọ́ fúnra wa nínú ìlú kan tó ń pè Nàìjíríà. Nàìjíríà kò ń ṣe orílẹ̀-èdè. Ohun tí a fi ń dá orílẹ̀-èdè mọ̀ òun ni èdè abínibí tí wọ́n sọ ní ìlú tí wọ́n bá ń pè ní orílẹ̀-èdè. Bẹ́yìn gan bá jẹ́ ẹni tí ó ní ìmọ̀, kò dìgbà tíyàn bá lọ sí iléèwé, kò dìgbà tíyàn bá ń pariwo jù, gbogbo wa náà la mọ̀ pé ohun tó ń pè ní orílẹ̀-èdè òun náà ni kí a sọ èdè kan náà. But tí a bá wo Nàìjíríà lénìí, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ń bẹ nínú ìlú tí àwọn òyìnbó amúnisìn tí wọ́n yára wọn tí wọ́n kì í ya àwa, ni wọ́n pe Nàìjíríà ní country. Gbogbo ìlú pátápátá ló wá ní àwọn ẹ̀yà oríṣiríṣi tọ́jọ ń gbé nínú ẹ̀. Ìlú kan tí wọ́n ń pè Nàìjíríà, àwọn kan wá invade àwọn ibì kankan nínú ìlú náà ní 1804. Àwọn tí à ń pè ní ìran Fúlàní, àgbé wa débẹ̀ náà lálẹ́ yìí. Àmọ́ ohun tí ó gbé wa jáde gangan lálẹ́ yìí, torí àtẹ̀ láníyàn mọ́ láti ṣe program lálẹ́ yìí, but gẹ́gẹ́ bí àwọn production team wa tí a bá jọ ń wo ohun tó ń lọ ní gbogbo àgbáyé, torí mo ní kò tí ì sí platform kankan, kò ń ṣe pé a fi ń dẹnu, a fi ń dára wa lójú ni, lórí ìrìn àjò self-determination. Orí bíbá yìí nìkan lẹ ti lè connect ẹ̀ mọ́ ohun tó ń lọ lágbàáyé. Àwa ará àwọn kankan tó ń yọ jáde láwọn ìlú kan tí à ń pè ní Amẹ́ríkà, tí àwọn tó jẹ́ adarí ẹ̀ tí wọ́n ń sọ jáde ní èní, àwa ní ká fi tó àwọn ọmọ Yorùbá náà létí, torí pé tí àwa náà bá jókòó níbí tí a bá ń sọ àwọn ọ̀rọ̀ kankan, ó máa ń dàbí ìgbà tí à ń tako àwọn ẹ̀yà Fúlàní. A tako ẹ̀yà Fúlàní, à ń fi tó wọn létí ni pé ilẹ̀ wa ní ilẹ̀ southwest of Nigeria, àwa dẹ̀ fi ya kúrò nínú ẹ̀. Bọ́ká tó ya kúrò nínú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ jàǹbá tẹ̀ ń ṣe fún wa, ó gbọ́dọ̀ di tí ó máa di in tí a nílé tolerate mọ́ nígbà tásìkò yẹn tó ń súnmọ́. Gbogbo wa náà ni à ń gbọ́ ajínigbé, apààyàn, gbogbo ìlú pátá ní 191 local government bí a ṣe ń sọ̀rọ̀ lénìí. Títí di èní, wọ́n sì sẹ́ndì àwọn tí Fúlàní lọ attack nínú ilé wọn. Kódà wọ́n ló kù díẹ̀, arábìnrin tó lóyún nínú ilé, wọ́n ní Fúlàní yẹn náà máa yọ oyún inú ẹ̀. Bá dúpẹ́ pé ìyẹn ò ṣe
ṣe nítorí àwọn èèyàn tètè dá sí ládùúgbò. So ẹ jẹ́ ká ka anthem wa. Àìtí béèrè ìrànlọ́wọ́ ju pé kẹ́ pín ètò yìí, torí pé pínpín ètò òun ló máa liberate n tá ń gbé dání. Gbogbo n tá ń ṣe níbí báyìí ó lè yàtọ̀ sáwọn ibi tí ẹ máa ń lọ káàkiri, bọ̀ nígbà tẹ́ bá ti wọlé sí bíbá gangan, ìtẹ́yìn lè ṣe fún iléeṣẹ́ yìí òun rí pé kẹ́ pín, torí àwọn tí wọ́n ní kò lè possible lánàá náà, àwọn NSDDC wọ́n pa èèyàn, àwọn Fúlàní pa 8 nù wọn, àwọn Chinese tí wọ́n protect wọ́n ti jí àwọn yẹn gbé lọ. Lánàá náà sẹ́ni àwọn kan náà ní ọ̀nà Auchi wọ́n ti kó wọn wọgbó lọ. Ó ṣeéṣe pé program kan nìyàn kan máa gbọ́, à ń rìkọ́dì ọ́díò náà ní bíbá láti iléeṣẹ́ wa, ó tójọ́ mẹ́ta tí a ti ṣe rìkọ́dì jáde. Ẹ má jẹ́ kó jẹ́ yín nìkan ni ẹ̀ ń gbọ́n tá à ń sọ níbí. Ẹ lè ṣì save ẹ̀mí kan àbí méjì, torí ẹni tí Fúlàní máa jí gbé kò ní sọ pé Èkìtì ló ti wá, kò tẹ̀ ní béèrè pé ọmọ Ọ̀yọ́ ni ẹ́, kò tẹ̀ ní béèrè bóyá ọmọ Ọ̀ṣun state ni ẹ́ àbí Lagos state, kò ní béèrè bóyá inú Ògùn state ni o ti ṣẹ̀ wá àbí Kwara àbí Kogi. Kódà bó bá tẹ̀ jẹ́ ọmọ Èkìtì, Fúlàní ò kì í béèrè nígbà tó bá fẹ́ jíyàn gbọ́ pé ọmọ ìlú wo ni wọ́ nínú Nàìjíríà. Gbogbo ilé náà ni a ṣe ń kira wa pé ẹ má jẹ́ kó jẹ́ yín nìkan lè ń gbọ́ program. Ẹ pín program yìí lọ sínú church yín, sínú mọ́ṣáláṣí yín, ẹ pín dé gbogbo group tó lúkálukú wà. Kódà táwọn group kan bá sọ pé àwọn ò fẹ́ràn nǹkan tẹ́ ń post síbẹ̀, ẹ̀yin sì máa post síbẹ̀ títí tó máa fi yọ yín. Ẹ̀yin ti ṣe tọ́lọ́run yín nìyẹn, torí pé ìrẹsì tó ń sè lórí iná àtẹ̀wà gbogbo wa la máa jẹ breakfast ẹ̀, torí pé ìjọba Nàìjíríà kò lè ṣe nǹkan kan lórí ìdáàbòbò wa. President Tinubu ti wà lórí holiday báyìí, wọ́n lè jí Tinubu gbé nítorí pé ó ní security tó pọ̀, but èmi àtẹ̀yin tí a bá rìnrìn gbèrègbèrè nínú Nàìjíríà, ó ṣeéṣe pé àwọn fámìlì yín máa ta ẹni tí wọ́n ní lọ́wọ́ láti fi gbà yín sílẹ̀. Ẹ jẹ́ àkáńtẹ̀mù wa torí àfi pẹ́ lórí ètò talẹ́ yìí, torí iṣẹ́ pọ̀ tí à ń ṣe. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kágbéga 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 fálérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí yín tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Mo kí bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè. Mo lọ bẹ́ẹ̀ mo kí àwọn deputy wọn méjèèjì, mo kí gbogbo group pátápátá. Mo kí bàbá wa tí a mọ̀ sí akọni ọmọ Oòduà, akọni ọmọ Yorùbá tó dúró fúnran rẹ̀. In tí a fi jọ sọ̀rọ̀ lénìí, a fẹ́ tó back and forth, a tún wà lórí conference call pẹ̀lú àwọn ibìkan ní ilẹ̀ Oòduà. Mo kí gbogbo àwọn tí wọ́n ń jàǹfààní lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n rí olóyè bá sọ̀rọ̀, kò ń ṣe gbogbo èèyàn náà ló lè jàǹfààní ẹ̀. Mo kí bàbá Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá ti ní kí n tún ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá pé ká lọ máa múra sílẹ̀ láti lọ kí wọn ní gbogbo ìlú Ìgàngàn nígbà tí a máa dé ọ̀dọ̀
bàbá wa náà tí a mọ̀ sí Ẹniọlá Ẹniyì ní bàbá wa Oníbodè, bàbá wa His Royal Majesty Ọba Abdulrasheed Adétóyọ̀sí Aníkúlápó Jayéọlá III, the Ọ̀nà Oníbodè of Ìgbòho. Ìjọ tó máa bọ́ sí tó bá máa fi tó inú ọ̀sẹ̀ tá fẹ́ mú yìí, à fún wa ní ọjọ́ náà kí gbogbo àwa tí a nífẹ̀ẹ́ olóyè kí a túbọ̀ lọ múra sílẹ̀ láti lọ tẹ̀lé bàbá, kí ó lọ inú ìgàngàn, kí wọ́n kí bàbá wa. Kò wá ń ṣe bàbá wa nìkan náà lọ máa kí níbẹ̀, àmọ́ gbogbo ibi tí wọ́n máa dé náà a máa ṣàlàyé ẹ̀ fún àwọn èèyàn wa. A mọ̀ pé àti máa tẹ̀lé bàbá wa Ìgbòho in tó wà expensive ni, but kí la máa ṣe sí i? A gbọ́dọ̀ jẹ́ kí àwọn bàbá wa, àwọn ọba wa ní gbogbo ilẹ̀ káàárẹ̀ òjíire, àwọn kábíyèsí wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè wọ́n, kí wọ́n lè bá wa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ lórí Dr. Chief Sunday Adéyẹmọ àti federal government. Kí ló ṣe àwọn méjèèjì? Àwọn tí wọ́n ń jáde tí wọ́n ń sọ oríṣiríṣi pé kódà Ìgbòho tẹ̀ mọ́ tó fẹ́. A rí àwọn oríṣiríṣi fọ́nrán, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àjẹ́ndà ni àwọn Fúlàní àti àwọn ọmọ Yorùbá ń lò. Bí ẹ bá wà Límọ̀ṣọ́ lé ní wọ́n ti fẹ́ nọra wọn pa lórí pé ADC fẹ́ lọ campaign, àwọn APC tog wọ́n jẹ́ kó campaign. Nígbà tá a bá ní country tiwa, irú ò ní ṣẹlẹ̀. Bí ọlọ́pàá kan bá ṣe mẹ́hẹ nígbà tá a bá ní orílẹ̀-èdè tiwa pé ó fẹ́ lọ campaign, ọlọ́pàá àti àwọn tó bá fẹ́ dàbẹ̀rú gbogbo wọn pátá la máa tì mọ́ ilé. But nígbà tí ẹ bá ṣì wà nínú Nàìjíríà, gbogbo political party pátá ni wọ́n á máa nà lẹ́gba, especially èyí tí kò bá ti ń ṣẹgbẹ́ ti àwọn APC. Gbogbo wa náà la mọ̀ bí ọ̀rọ̀ politics ṣe rí. Nígbà tí mo wo àwọn tó wà lálẹ́mọ̀ṣọ́, mo rẹ́rìn títí pé n tá à ń sọ fún yín náà nìyẹn, ẹ̀yin tí ẹ̀ kì í gbọ́ràn, pé ọ̀rọ̀ Nàìjíríà ó ti kọjá tí ẹ máa tanra yín lórí alọ́ǹṣì election and campaign. Wọ́n nà wọ́n já wọn láṣọ, wọ́n já wọn níwò, wọ́n fọ́ wọn lórí. Lára in tí wọ́n ń pè ní politics Nàìjíríà nìyẹn. But nílùú òyìnbó táwa wà, mo lè campaign fún Labour Party kí n tún sọ pé mo ṣe Labour mọ́, kí n campaign fún Conservative. Ìyẹn wá ní káwọn Labour Party kí wọ́n náà ilé gba àwọn brọ́dà yín tí wọ́n ń tàn yín pé kẹ́ lọ máa ṣe ìdìbò ní ìlú òyìnbó, àwọn máa lọ sí polling unit wá dìbò, kò sẹ́ni tó náà wọ́n lẹ́gba. Gbogbo ẹ̀ náà ni a ti fi ranra wa rí. Kò wá sí nǹkan kan ju pé ẹ má jẹ́ kẹ́nì kankan parọ́ fún yín. Kò sí ìtagbédání tó rúdi sófin rárá, torí a lè ráwọn kan tó máa ní tí àwọn Koikimedia tó ń polongo láti dà lóru ni. Kódà ní London ní èní, torí àìtí wọjọ́ kejì báyìí, mò ń follow àwọn protest kan tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Àwọn ọlọ́pàá ti ṣe information síta lánàá pé protest máa wà lénìí fáǹfààní ẹni tó bá fẹ́ lọ sáwọn àdúgbò yẹn kí o lè mọ bó ṣe máa rìn sí. Ìyẹn míì pé protest wọ́n máa attack ẹ. But nígbà tí nǹkan yí ọ̀pọ̀lọpọ̀ nílé pé Nàìjíríà tí à ń ṣe protest tiwa lọ́wọ́lọ́wọ́ nísìn day 87, ọlọ́pọ̀ ìtì nà wá, àìtí rẹ ni tó ní wọ́n tẹ̀ òun mọ́lé, àìtí rẹ ni tí wọ́n yìnbọn fún. Bọ̀ ní èní nílùú òyìnbó, ká sáré fún wa ní screen yẹn ká tó máa gbé wa débi tí a fẹ́ lọ ní àṣálẹ́ yìí. Mo kí gbogbo yín bí ẹ ṣe ń wọlé, mo rí yín Azeez, mo rí ẹ ń bẹ̀, Shakiru, mo rí brọ́dà wa Idris, Ọlákúnlé, mo rí ẹ bàbá wa Taofik, mo kí ìyá mi náà, màmá tó bí mi dáadáa, mo kí ẹ̀yin tẹ́tí wọlé lórí Twitter, Instagram, mo kí ìyá wa Àjíkẹ́ Ọlá Ọ̀túnba, mo kí yín, mo kẹ́yìn tẹ́ wọlé lórí TikTok àti Facebook àti YouTube. Gbogbo bí kí ẹ ti ń wò mí, ojú yóò ní fọ́, etí yóò ní di. Intan sọ bí intan pè ní liberation ni. Ẹ jẹ́ ká gbé dé ọ̀dọ̀ Metropolitan Police. Around 300 arrests have now been made at the protest in support of proscribed terrorist organization Palestinian Action. Tí a bá rántí pé kí ni wọ́n pè ní proscribe, òun níjọba Buhari ṣe fáwọn IPOB, wọ́n pè wọ́n ní proscribe. In tí wọ́n pè ní proscribe ni pé ẹgbẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì believe pé ó ní kan ṣe pẹ̀lú terrorist.
tí wọ́n bá ní prescribed means forbidden or condemned as an harmful or unlawful. It is often used in a legal or political context to describe something that is prohibited by law or by an authority, such as a drug or terrorist organization. The word can also refer to a historical act of condemning someone to death or banishing. So what is happening right now is the Palestinian Action Organization, according to the British government today, is now classified as a terrorist organization. So for that reason, it is still generating a lot of concern in the UK. But what Timothy Fayo nínú bẹ̀ ni pé protest tó lọ lénìí, àwọn ọlọ́pàá arrest èèyàn 300, wọ́n yìn ìbọn ẹyọ kan bí mo ṣe bá yín sọ̀rọ̀, not a single bullet, not even a tear gas. In tó ń pè ní policing nìyẹn. But unfortunately, not fortunately, because a wà nínú country tí kò kí n ṣe country tí àwa bá jáde bẹ́ẹ̀, àti rí ọ̀pọ̀lọpọ̀ attack látọ̀dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n máa bẹ̀rẹ̀ sí yìnbọn live bullet. Wọ́n pààyàn ní July 3rd nígbà tí wọ́n pa Jùmọ̀kẹ́ Oyèlékè. So gbogbo eléyìí ni àwa ti gbé yẹ̀wò tí a ti wò pé to avoid any kind of bloodshed. Torí àwọn kan tó tẹ̀ máa ń sọ pé kí ló dé tí protest ń lọ báyìí, ẹ̀kan ká ọjọ́ ẹni day 87 day 20 nítorí pé a fẹ́ jẹ́ kí ọlọ́pàá yìnbọn pa ẹ́. Tí ó tó bá ti pa ẹ́, o ò ní wà níbi tí a máa tún máa perú wọ jáde mọ́, o dẹ̀ ní jàǹfààní ìlú tá à ń sọ yìí. So let me quickly give us the update as it's happening quickly from the London protest. Kẹ́lẹ̀ bá mọ̀ pé when we are sitting here, tá à ń sọ fún yín pé Nàìjíríà ò lè ever dé stage débi pé òun máa gbàdúrà fún tó máa dé stage yìí, but tó bá ń gbàdúrà fún ilẹ̀ Yorùbá, ó ṣeé ṣe pé o need láti ṣe máa bẹ Ọlọ́run pé tó bá jáde ọlọ́pàá máa yìnbọn pa ẹ́. Kò tẹ́ ń ṣe tó wà ní protest, kọ́lọ́n fọ́run kẹ́ ìyàwó Bọ́láńlé Rahim. How many of you remember àti gbàgbé àrántí nǹkan? Mrs. Bọ́láńlé Rahim ó lóyún ìbejì méjì tó wà nínú ẹ̀. Ìbọn ẹyọkan ló pa oyún tó wà nínú ẹ̀, ó dèèyàn mẹ́ta. This is Nigeria. So let me quickly give us the update. More than 425 arrests during the protest policing operation. As at 2100 hours, in tó ń pè ní 2100 ní aago mẹ́sàn-án àbọ̀, ìyẹn lálẹ́ yìí ní update yìí fi ń jáde. This evening, more than 425 people have been arrested in relation to the protest organized by Defend Our Juries in support of proscribed terrorist organization Palestinian Action. The majority of these arrests were made for supporting a proscribed organization, which is an offense under Terrorism Act. As a couple of weeks ago, this organization was not proscribed. As at today, we would do everything to make sure that we only proscribe Yoruba as a terrorist organization. So don't mix us up. Pẹ̀lú kéèsì Simon Ekpa pé Koiki ṣe ti rí Simon Ekpa case. Just think about this platform, because if you get máa wà educated, ẹ má máa káàkiri àwọn ṣe rí àwọn kan wà wọ́n gbọ́ Yorùbá jù àwa lọ. Tó bá ti ń sọ kábàkàbà, wọ́n wà knowledgeable. I have lived with the UK and I am very exposed. I have got enough exposure to educate you, even if I am not a lecturer. Somebody to gbé nínú UK tó wà civilized, tó colonize wa for 27 years, ó máa pé 28 years lọ́dún yìí nínú mọ́ntàwá yìí, kò sí nǹkan tó fẹ́ gbọ́ ní any platform tí èmi máa sọ níbí báyìí tó máa sọ pé ní táwọn sọ ìdá irọ́ là ń pa. So be very careful when you're on this platform. This Yoruba Nation movement is not a terrorist organization. Only ohun Tinubu kò lóun fẹ́, problem tí ẹ ní ẹ kò ṣe problem tiwa. Our rights will be respected and we will continue to forge ahead. But in tó fẹ́ ká ṣe ni pé ká ṣe tó máa fi sọ pé terrorist ni wá. Buhari ló ṣe kú àtàwọn tó pọ̀ bẹ́ẹ̀ lọ. Buhari ti kú ní sọ ti bá tiẹ̀ lọ àkútúkú ẹ̀ lọ́run kó máa lọ yanjú ẹ̀ lọ́run.
So the fact remains is that when we are running a movement like this, ẹ̀yin ẹlẹ́nu jáwáyà tẹ́ ẹ̀dá kọ̀ọ̀kan mọ̀, ẹ̀yin ọmọ Indomie, ẹ̀yin tẹ́ wà exposed tí àti báyé yín jẹ́, tẹ́ bá wá débì bá ẹ farabalẹ̀ kẹ́gbọ́n tá à ń sọ, because this is not a platform that jokes with this movement. Ẹ bá káàkiri tó ń joke pẹ̀lú movement yẹn, this platform does not joke with the movement. In tí wọ́n fẹ́ ṣe ní July 1st náà nìyẹn pẹ̀lú Olóyè Ìgbòho pé kó lọ attack ẹ̀ mọ́lé kó dẹ̀ bá wọn jà. But Ọlọ́run tó ní Ìgbòho ò ní jà nítorí pé Ìgbòho wà educated. Torí níta gbé dání bàbá Akíntóyè jẹ́ kó yé wa pé it's gonna be non-violent. Government ló máa fọwọ́ ara wọn ṣera wọn tí ọ̀rọ̀ Yorùbá máa fi bọ́. Ààrẹ náà lè rí ní Àlímọ̀ṣọ́ lẹ́nìí wọ́n ti fẹ́ nọra wọn pa. Ṣẹ́ra àwọn tẹ́ ń bára tán náà yẹn wọ́n máa react. Okay? Àwọn máa react. Táwọn bá wá react ẹ jẹ́ kó fẹ́ tó 2027 kí ẹ wá lọ nà àwọn tó wà ní north pé wọ́n dìbò fún APC ibi tí ẹ ti máa rí wàhálà nìyẹn. Okay? Èyí tẹ́ ẹ ṣe ní south west yẹn ẹ lè ṣe but tó bá di 2027 tí ìdìbò yẹn bá dé àwọn ò gbàdúrà kó dé. Okay? But tó bá dé tó bá bí ẹ̀yin dá ẹ lọ nà àwọn tó wà ní north pé wọ́n dìbò fún Tinubu ibi tẹ́ ti máa rí wàhálà nìyẹn. Okay? Ṣé ẹni wèrè lórí ẹni kúnskús lórí ẹ gbogbo òṣì tẹ́ ẹ̀ ṣe nínú south west yẹn ẹ lọ dánwò ní north ẹ wá rí pé ìbọn ló máa fi fọ́ orí yín à ń sọ fún yín nísìnyí ẹ fi gbọ́. So let me quickly just give us this update. Ìdí tí mo ṣe ń ka ilé jáde ni pé over 20,000 people were marching today. 20,000. Okay? Wọ́n yìnbọn ẹyọ kan wọ́n pààyàn wọ́n lo anything more than wọ́n arrest àwọn èèyàn. Gbogbo àwọn tó arrest ní right to a lawyer. Kódà àwọn lawyer máa ń wà ní protest ground. Àwa ta máa ń tẹ̀lé wọn lọ sí protest ní London. Àwọn lawyer kan máa ń wà níbẹ̀. Tó bá ṣe múyàn, wọ́n máa béèrè pé station wo lẹ mú lọ. Wọ́n máa assign èèyàn kan, wọ́n máa tẹ̀lé yín lọ. O ò lè rírú ẹ̀ nínú Nàìjíríà. Ọlọ́run dẹ̀ ní jẹ́ orí ìwọ tó ń gbàdúrà fún Nàìjíríà. So let me read it out so that you just have an idea of what is called protest and how protest is done without any form of killing. Government will do everything to protect the citizen, even if the government doesn't like what people are doing. And when they listen, government will like it, even they proscribe them. But yet, 20,000 people were out on the street in London. Do you know the meaning of 20,000? 20,000 came out for one reason. That reason is to say enough is enough to the killings of innocent people in Palestine. Throughout the demonstration, there was a coordinated effort to prevent officers from carrying out their duties, which escalated to violence. Kò síbi tí kò sí violent. Ẹ̀gbọ́n tó ń sọ bẹ́ẹ̀ yẹn pé àwọn ọlọ́pàá ń ṣe gbogbo nǹkan pé kó má sí violent, but situation escalated to violence where officers were punched, wọ́n jù wọ́n lẹ́sẹ̀ẹ́, kicked, spat. Kó tutọ́ síyàn lára ní UK tó bá tutọ́ síyàn lára lásán pé o kò tutọ́ síyàn lára ó lè ṣẹ̀wọ̀n torí ẹ̀ is a big crime. Wọ́n like rárá. Spat at an object thrown at them. Tó bá jẹ́ pé àwa náà bá ṣe ń jáde náà là ń ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹni ó ṣe jẹ́ àwọn ọmọ Yorùbá ṣe ń ṣe báyìí kí ló dé lẹ́kọ̀ọ́ ni ní kinní kan ni. But because this movement is a non-violent, the government is trying to put us in a situation where there will be confrontation between the Yoruba Nation movement and the federal government. But because we have a leader that understands who we are, a leader that appreciates that, yes, we want our rights, and our rights must be respected, but that right will not lead to confrontation between us and the federal government. Because when a confrontation happens, there will be chaos, there will be death in the African context. London, but that is the reason why every now and then we are advising our people. Okay? Ẹ̀yin tí ẹ wà eager pé ẹ fẹ́ sọ dìjà, ẹ jẹ́ ká sì sọ di in tí ó máa wà lábẹ́ ẹ̀kún wa.
ẹ jẹ́ kí federal government máa ṣe tán ṣe lọ in tó máa bá federal government jà Fúlàní terrorists wọ́n ti wà nínú ilé. Okay, let's go further. More than 25 individuals have been arrested for assault on police officers and other public order offenses. Attack on officers will not be tolerated, and those responsible will pursue to the full extent of the law. This is coming from the Deputy Assistant Commissioner, Claire Smart Obirini. Àìmọye obìnrin tó jẹ́ ọlọ́pàá tí kò ní ever dé position until tó bá bá skirt ẹ̀ bá pàdé, who led the policing operation. Over the course of the afternoon, we deployed more than 2,500 officers to manage protests across the capital. Bí wọ́n ṣe ń protest ní London, one protest ní Glasgow, ìyẹn is a different protest. Màá ṣàlàyé fún yín, má dìde lórí platform tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ nísìn. Mo mọ̀ pé ó fẹ́ lọ ṣe nǹkan míì, jókòó sí bíbáyìí, torí bíbáyìí ló ti máa mọ ìdí tí Yorùbá ṣe ń campaign pàpé kúrò nínú ìlú òfò, ìlú àdánwò, ìlú tó ti bayé jẹ́, tí kò jẹ́ kó ráyé gbé. In carrying out our duties, okay, the majority of the protests, including Palestinian Coalition March, attended by around 20,000 people, passed with very few arrests. This was not the case at the protests organized by Defend Our Juries in support of the proscribed terrorist organization Palestinian Action. Now, two different groups came out simultaneously for a protest. Ó dàbí báwa náà ṣe ń jáde gbogbo rally tá à ń ṣe, kò tí ì sẹ́nìkan tó máa sọ pé gbogbo rally tá a ṣe o àtakọ̀ ọlọ́pàá. That is what is called we have a good leadership. Ìwọ lè máa fẹnu já wáyà pé báyìí báyìí ni, but kò sí evidence, and the federal government also knows that. In carrying out our duties, our officers have been punched, kicked, spat on, and object thrown by protesters. It is intolerable that those whose job is to enforce the law and keep people safe, in this case, arresting individuals committing offenses under Terrorism Act, should be subject to this level of abuse. In tó ń sọ ni pé àwọn ọlọ́pàá tó ń jẹ́ ààbò fún àwọn tí wọ́n jáde gbọ́dọ̀ kick wọn, but kò sí ibi tí kò sí ṣe. So fẹ́yìn tí sọ pé kò ìtàn ṣe yìí ó wrong, àwọn tí ì ṣe ibi tí à ń bọ́ ọlọ́pàá jà, okay? Ọlọ́run ò ní jẹ́ kó dé stage yẹn, but in tó máa jẹ́ kó dé stage yẹn òun làwọn Fúlàní tí wọ́n ti wọnú ilé nígbà tó bá pààyàn dáadáa àwùgbà máa react, okay? kò tí já wa jẹ ni, ìtorí ikú tó ń pàwọn èèyàn yẹn kò tí dùn yín tó bá dùn wá dáadáa àmọ́ tó yẹ ká ṣe in the Nigerian context, not in the Yoruba nation. The tactics deployed, I don't have to read everything, is just to give us a brief of what happened in London today. Now, let's take you back to another event. Ká tó wá lọ síbi tá a fẹ́ lọ gangan l'Amẹ́ríkà lórí àwọn development kan tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà. Mo ní kò ń ṣe àwa nìkan la fẹ́ kúrò ní Nàìjíríà. A lot of you doesn't seem to know that, nítorí pé kì í mọ̀ pé ìlú tó fẹ́ gbára wọn sílẹ̀ lágbàáyé as a country wọ́pọ̀ ju ìlú tó wà láyé lọ nísìn. But the fact is that process tó máa fi jáde yẹn is not something that comes easily. So mo fẹ́ tún gbé wa lọ sí another angle. Mo kí n bẹ ṣe ń wọlé, please share this program, comment, and also bring somebody else. Every day tẹ́yìn bá ti wà lórí platform, ẹ gbọ́dọ̀ lè mú èèyàn méjì wá kó wá gbọ́n tí mò ń sọ. Ẹ máa ra data fún wọn ni, ẹ máa force wọn ni. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn orí wọn pé, well, I'm sorry to use that language, orí wọn pé rárá. In tá à ń béèrè fún yìí, wọ́n rò pé game ni, wọ́n rò pé eré là ń ṣe. It is about your life. Your life is at risk on a daily basis in Nigeria. But èmi ni máa yọ Nigeria kúrò lẹ́mìí ẹ̀. Sórí ẹ̀mí ẹ̀ tó attach fún Nigeria yẹn, èmi ni máa bẹ́ẹ̀ yọ. Let me take you to Scotland. Because mo sọ fún yín pé àwa nìkan kọ́ là ń béèrè fún pé a fẹ́ kúrò nínú country. Ìlú tó gbádùn ju Nigeria lọ, ó ń béèrè fún right wọn. Wọ́n jáde léni fún protest pé àwọn ò fi ṣe pẹ̀lú UK mọ́, àwọn fi dá dúró. Even though tó bá fẹ́ lọ gbá bọ́ọ̀lù léni, England máa lọ, Scotland máa lọ, Wales máa lọ, Ireland máa lọ, ìlú mẹ́rin ló máa lọ represent ìlú tó ń pè ní United Kingdom. Ẹ wo fraud. But tó bá jẹ́ Nàìjíríà ni,
wọ́n join gbogbo àmọ́ àwọn ẹranko especially àwọn Fúlàní wọ́n join wa ọmọ Igbo àwa máa wá select ọmọ Igbo tó máa join mọ́ team ọmọ Calabar ọmọ kíní kàn wá pẹ̀lú gbogbo àwọn ìlú yẹn kíní kàn mí pẹ̀lú ọmọ Calabar láti lọ play football mo fẹ́ lọ pẹ̀lú ọmọ Yorùbá so that tá bá ń play ball yẹn Yorùbá la máa sọ wọ́n ní mọ tactics tá bá fi win game but nígbà tó rí yín ó pé ẹ̀yin tẹ́ ń béèrè fún Nàìjíríà ó dẹ̀ jẹ́ footballer ó jẹ́ basketball ó jẹ́ table tennis ó wá ń compete pẹ̀lú ọmọ Calabar àtọmọ Igbo láti lọ compete fún Nàìjíríà kíní kan pẹ̀lú yẹn tá bá ní country tiwa you will be enough to represent Yorùbá in any sport but nígbà tó rí ẹ làákàyè kò jẹ́ kó mọ̀ òòrò oúnjẹ jẹ òòrè ogún lò òòrò hospital lọ gbogbo ìyà ló ń jẹ òtún náà ń support Nàìjíríà kíní kan àti politician Tinubu ń gbádùn ayé ẹ Ṣèyí Tinubu ń gbádùn Sàràkí ń gbádùn gbogbo wọn ń gbádùn àwọn ń gbádùn wọn ò fẹ́ jẹ́ kí Nàìjíríà pín kókó ọbẹ̀ wọn ni. Now this is what is happening on Twitter tá à ń pè ní X mo type Scotland sínú search bar. Now let me just give you some of the update. Andy Saxon Operation Raise the Colour táwa bá raise the flag wa káàkiri kò pọ̀ jù but ẹni tó lówó lọ́wọ́ kò lè ṣe flag kíní tí ó tútù bọ́ dé dáadáa nìyẹn o. mo ń bá èèyàn wa ẹ̀dẹ̀ tó kó tight. Scotland ní gbogbo bí Scotland ṣe ní àǹfààní tó àwọn ọmọ ìlú wọn sọ pé àwọn fẹ́ ṣe pẹ̀lú UK mọ́ àǹfààní wo ni wọ́n jẹ pẹ̀lú Nàìjíríà tẹ́ẹ̀mí ẹ̀ wà attach pẹ̀lú Nàìjíríà òṣì Nàìjíríà burúkú Nàìjíríà òfò Nàìjíríà àdánwò àǹfààní wo ló ń jẹ pẹ̀lú Nàìjíríà tó ń sọ pé ó fẹ́ dúró pẹ̀lú Nàìjíríà ìlú tó gbádùn tí wọ́n ń jayé wọ́n níná wọ́n lómi wọ́n ní everything wọ́n ní every goddamn thing you can think of wọ́n náà wọ́n fẹ́ ṣe pẹ̀lú UK mọ́ bọ̀ orí ẹ làákàyè kò jẹ́ kó gbọ́n ó kò dàgbà ó dànù púpọ̀ nù yín ẹ̀ ní làákàyè kò tó bá ní làákàyè ni ìwà máa support Nàìjíríà jẹ́ fún ẹ ní visa kó lọ sí Scotland kó lọ wo bó ṣe ń rí they have everything you can think of passport ọmọ Scottish tó bá gbé nísìn kò sí ìlú tó lè lọ gbé Nigerian passport kó sáré lọ kó lọ Benin Republic kó rí bó ṣe máa disgrace ẹ. ọkọ̀ tí ní ká máa bú yín mọ́ ni ní làákàyè ó ń support Nàìjíríà Scotland tó ní gbogbo nǹkan wọ́n lé fọ̀n wọ́n lé kan náà wọ́n ní everything you can think of ìyà ò jẹ wọ́n their system is even better than England English ò dẹ̀ ní ever allow ọmọ Scotland to be prime minister Gordon Brown tried it wọ́n rejected ó rò pé ọ̀gbọ́n ni gbogbo ẹni tó máa jẹ prime minister wọn tó bá di pé wọ́n máa vote officially wọ́n máa make sure pé ẹni tó jẹ́ English gangan náà máa lò wọ́n ní ever lo ẹni tó kì í ṣe English that is the game wọ́n protect ara wọn ni tẹ́ bá lọ gbọ́ Adéyínká grandson dáadáa kò like àwọn English yẹn rárá ẹ̀yin tẹ́ bá ti follow Adéyínká grandson kọ́nà bá wà pẹ̀lú ẹ̀ bọ̀ nígbà tó ní làákàyè tí wọ́n bá ní làákàyè ni ìwọ náà wo bí Nàìjíríà ṣe rí láti jọ́ tó ti bí ẹ tó o bá tẹ̀ travel rí o wo fíìmù ni o ṣáà wọ́n àwọn èèyàn tó ń wà ní London tó wà lamẹ́ríkà Canada even the nearest African country tó ń fi nǹkan wọ̀nyí lórí social media ṣé bí ayé ṣe rí ni wọ́n ṣe ń gbé nílùú tó ti wá ní state ẹ ní local government ẹ tó ń sọ pé o fẹ́ kú lórí Nàìjíríà I will die for Nigeria bó bá kú okú twẹ́ àkútúkú ẹ lọ́rùn wọ́n tẹ̀ ní rántí ẹ nígbà tó bá ti kú. Scotland jà fún ní breakdown a little bit about Scotland ìlú kan náà ni wọ́n ẹ̀yà kan ni wọ́n náà wọ́n ṣe pẹ̀lú UK mọ́ wọ́n ní kò ṣe dandan kò ṣe by force ká tó máa tẹ̀síwájú mo kí
Ọmọlúàbí apparel àwọn ni wọ́n fún wa ní àwọn t-shirt tá ń wọ̀ yìí tí ẹ bá dẹ̀ rántí fìlà kan náà tí mo máa ń dé ní gbogbo ìgbà ẹ bá wa yọjú sí wọn ní wẹ́bsáìtì wọ̀nyí tẹ́ wà l'Amẹ́ríkà Ọmọlúàbí apparel gbogbo tí ẹ bá fẹ́ ní aṣọ tó dáa ká sáré fún yín ní screen yẹn fẹ́yìn tẹ́ wà lórí YouTube àti Facebook torí kí ẹ lè mọ bí screen wọn ṣe rí èyí tí wọ́n ní ká máa dá sí inú ìrìn àjò yìí ẹ wọ ọ̀ràn míyàn ẹ lọ sí ysdm.org ẹ rí àǹfààní àti lè dáwó owó ni a máa fi ṣe mọ́ Ukraine wọ́n use 100 of drone ẹyọ kọ̀ọ̀kan is $50,000 ìkan náà àwọn drone yẹn ó wọlé sí reserve kìíní àwọn Russia tó gbogbo ẹ̀ blow dànù ẹni máa kú ló ẹni máa yè ló máa yè òun lọ̀rọ̀ tó ń lọ lọ́rọ̀ àwọn Russia àti Ukraine $50,000 tá a bá ní ká dáwó níbí báyìí àdúpẹ́ lọ́wọ́ tẹ́ ń bá wa dá Tokyo 778 gbogbo ẹ̀yin tẹ́ ń náwó sí wa àwọn tó ní náwọn ò ní náwó sí wa èyí gbogbo wa la máa bá dásìkò gbogbo ẹ̀ máa dàrú a sì ń dọ́gbọ́n ni nígbà bá dàrú owó yín á ní owó tẹ́ nígàn ní wà ní nídìí owó yín mọ́ ìsìn ta nídẹ̀ tá à ń béèrè fún ta nídẹ̀ urgently láti fi ṣe a lot tí movement máa fi tẹ̀síwájú ẹ̀tọ́ tó owó yín pamọ́ ẹ̀fẹ́ ó kù díẹ̀ so èyí tí ẹ wà lórí kíni Ọmọlúàbí apparel aṣọ tí mo wọ̀ yìí òun náà lè rí ló wà ní left yẹn oní bèbí yẹn wọ̀ fine girl ọmọ Amẹ́ríkà wọ́n máa ń fine gan ni òun lè rí yẹn so gbogbo èmi náà níbi mẹ́ta ó dà pé mo ní black ilé fìlà yẹn lè rí ní on the right hand side ẹ bá wọn ṣòwò àwọn èèyàn wa lónìí tó jẹ́ ọmọ Yorùbá tàtà crossback tí máa ń wọ̀ yẹn òun náà lélẹ̀ so mo dúpẹ́ lọ́wọ́ Ọmọlúàbí apparel iléeṣẹ́ wọn ní jóná láíláí a máa lọ síwájú ni kò ní lọ sẹ́yìn ẹ bá mi darapọ̀ mọ́ wọn so bí yẹn ṣe lọ nìyẹn now let's come back and go back to Scotland olórí Scotland ni mo fẹ́ sọ̀rọ̀ lórí Amẹ́ríkà gangan ni ètò tí mo mú wá mo fẹ́ fi yẹn ṣe wọ́n ní eégún ńlá ẹ bá mi parí ẹ̀ ló ṣe kinní kan ni ẹ jẹ́ ká gbé yín lọ sí Scotland nǹkan kan ṣẹlẹ̀ ní Scotland lénìí I wish I was in London I would have attended mo máa ń fẹnu sọ́nà ni but nígbà tẹ́ ẹ bá fún wa lówó ṣé èèyàn kọ́ máa lọ́wọ́ train owó níyàn máa fi ṣe gbogbo nǹkan but I am not in London so I'm in Africa a wà ní Ìjẹ̀bú-Òde tá a ti ń jẹ ìkọ́kọrẹ́ wa now tẹ́ bá wo Scotland ìlú wo ló ń pè bẹ́ẹ̀ wọ́n ní flag tiwọn tó yàtọ̀ sí ti England òmùgọ̀ ó ń béèrè pé kí la fi ṣe flag kí ló kàn ìpàdé ìgbà tá a fi ṣe flag we can change it at any time America ní fẹ́ fi ṣe the last part of this broadcast má sá lọ torí information tó wà important tí mo gbọ́ lẹ́nu Trump àti vice president kódà I have no reason to come out tonight torí wọn gangan mo ṣe jáde lálẹ́ torí bó ṣe gbé mi lára tèmi bá ti rí nǹkan kan máa ń tètè jẹ́ kí n tètè wá release ẹ̀ torí mo lè lọ sùn kí inú máa bí mi and that's why I'm a little bit upset tonight torí ẹ̀yin tí à ń bá sọ tẹ̀ ń ṣe especially tẹ̀ wọ́n diaspora tẹ̀ ń deceive àwọn tó wà nílé ṣé bí wọ́n ṣe máa ń ṣe politics nìyẹn tán náà àwọn ọmọ ADC ó pẹ́ kọ́ tó nọra wọn pa ṣèbá ti sọ fáwọn yẹn náà wọ́n gbọ́ràn ìyá máa jẹ gbogbo yín ni population wọn is 5.5 million kò tó Àlímọ̀ṣọ́ local government ìyẹn Scotland mú kí gbogbo ẹ̀yin tẹ̀ ń kí mi ẹ má bínú pé mo ti dárúkọ yín ó gbóná lọ́wọ́ báyìí ni. The Scotland estimated population was 5.5 million in the year to the mid 2024 àwa tá à ń lọ bẹ́ẹ̀ náà tá à ń jápa lọ síbẹ̀ tá à ń bímọ tá à ń rẹ̀ sí àwa là ń jẹ́ kí nọ́mbà wọn máa ga kò ń ṣe Nàìjíríà nìkan gbogbo ìlú tó fẹ́ kúrò nílùú tí a ti ń jẹ wọn. A figure that passed the 5.5 million mark for the first time in 2023. This growth was primarily driven by international migration. Mo ń sọ fún yín pé à ń fi kú ṣeré àwọn mélòó ni wọ́n ti bí kọ́lọ̀ ń jẹ́ ká túbọ̀ bí dáadáa sí àwa ń rìsáàbù ọmọ bíbí Fúlàní ń bímọ rẹpẹtẹ wọ́n ń dà wọ́n sílẹ̀ sínú South West ó wá ní ọmọ free in the next 30 years èmi àfẹ́ ẹ̀bọ Fúlàní ń bímọ bíi ṣìgbìlì wọ́n bímọ báyọ̀ sùn báyọ̀ anybody sùn ẹgbẹ́ wọn káàkiri Fúlàní kan bímọ bíi 20 kò ń ṣọmọ kan lómìnira kan ló máa bí fún ó lè jẹ́ àwọn bíi mẹ́ta ó ti bí sí gbogbo ọ̀nà north á tún wá sí sàlẹ̀ á tún bí fún àwọn bíi méjì kan á bímọ káàkiri kò sẹ́ni tó ń tọ́jú wọn àwọn ọmọ yẹn wá di bá ń bí àlà gángan bá ń bí àlà àbí we are playing with our life. Migration máa increase ní that south west ní Igbo ń bímọ rẹpẹtẹ gbogbo wọn bímọ wọn kọ́ wọra wọn wá sí south west
no border controls, no nothing. And so ọmọ Yorùbá kan ní ká shut up your mouth, shut up your mouth. Làkàyè wọn ti kú bí gúgúrú àtẹ̀pà. In tó máa ń fa increase of population òun ni migration net. Nígbà táwọn èèyàn bá ń sá kúrò níbi tó bá wà, tí ìyà bá ti mú wọn dáadáa, wá wọ̀nà, wá wọnú ìlú yẹn. Ṣòro pé ẹni tó bá wọ Scotland lénìí tó ti bímọ 4 sí Nàìjíríà, tó bá ráyè wọ Scotland, tó má ká má àwọn àfẹ́ máa lo àwọn àlùfàǹṣá èdè níbí báyìí. Ẹni tó bá kọ́kọ́ kì mọ́lẹ̀, ọmọ 3 ló máa bí fún. Torí àkọ́kọ́ wá bó ṣe fẹ́ gbàwé. Kò bá níyàwó 20 ní Nàìjíríà kíní kan. Òdèlù tí o ti lè kọ́kọ́ wá òyìnbó kan tó máa bímọ fún, tó bí ó máa fún ẹ ní ìwé. Kí ló rò pé àwọn èèyàn ṣe ń sá lọ? Kí o rò pọ́rọ̀ ìwé easy ni láti gbà láwọn ìlú yẹn. Now you've got the background of their population. 6 million. Àlímọ̀ṣọ́ tó ti fẹ́ nọra wọn pa ó ti dànù ní sàtìwà ọjọ́ keje ní 7th of September àti wà ní midnight báyìí ní southwest nílẹ̀ Yorùbá. Ò bá pè ní Odùduwà kingdom, problem ti ẹnìyẹn. Ò tí kúrò ní Nàìjíríà. Àní ká tẹ̀ kọ́kọ́ kúrò ní Nàìjíríà kájọ wá jókòó ká decide orúkọ ta fẹ́ pè. Jàjà èmi ò kí ń ṣe ọmọ Odùduwà, ọmọ Yorùbá àti ọmọ Odùduwà àti ọmọ Yorùbá tí Fúlàní bá kí ẹ gbé. Ṣé ọmọ àbèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ọmọ Odùduwà ni wọ́n? Fídíò tó send sí mi lálẹ́ yìí nísìn. Wọ́n náà lọ yọ ìyàwó bọ̀bọ́ yẹn. Wọ́n ní Fúlàní yẹn fẹ́ tí ọ̀bẹ bọ́ ọkùn ẹni. Kò lè dùn ẹ̀ nígbà tó ń ṣe pé family ẹni. Now, let's go back to kí ló play out lánàá ní Scotland. Àwọn ọmọ ìlú wọn jáde pé àwọn ò ṣe UK mọ́, àwọn fẹ́ ní country tí wọn. Tèmi náà ń béèrè fún nìyẹn tó ń ṣorí gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́. Ẹ̀yin lẹ mọ̀wé jù, ẹ̀yin lẹ kàwé jù. Àwa máa ṣe analysis òfò tó ti ń ṣe láti 1960 títí dé sí kò develop anywhere in Yorùbá land. Tó bá jókòó báyìí lórí chair báyìí, a máa ṣe analysis lọ ẹjọ́ òfò ni. Wọ́n náà tún dá kinní kan sílẹ̀, Southwest Development kinní kan, gbogbo ọgbọ́n àti kówó jẹ náà ni. A ní kí gbogbo akọ́kọ́ béèrè pé ká pull out of. Báwo lẹ ṣe fẹ́ develop nínú Nàìjíríà pẹ̀lú gbogbo tẹ́ ẹ̀ ṣe yẹn? Kí ni dọ́ọ̀nì ṣe? Gbogbo wọn pátá wọ̀ rí kankan ṣe. Àwọn Southwest Development Commission, àwọn tó kàwé. A ní kí gbogbo akọ́kọ́ pull out nínú ká àbáwọn gbogbo àwọn organization òfò yẹn. Akọ́kọ́ béèrè pé ká pull out of Nigeria. Kí gbogbo àjọ sọ the same thing ká fẹ́ kúrò ní Nàìjíríà. Ká wá máa lọ develop ara wa. Àwọn ní Southwest. How do you want to develop in Nigeria? Okay, tẹ́ bá develop ṣe máa lé Igbo kúrò ní Southwest ni. Mo ń béèrè. Ṣe máa lé Igbo kúrò, ṣe máa lé Fúlàní kúrò. Tẹ́yìn bá ń develop ní Southwest. Gbogbo pressure tó wà lÉkòó lé ní nísìn. Ṣé ọmọ Èkó nìkan ló ń kó pressure bẹ́ Èkó? Gbogbo wọn máa kúrò ní Nnewi lọ́hùn, wọ́n ń bọ̀ nísàlẹ̀, wá kúrò ní náà, ọ̀dọ̀ wa ló ń bọ̀. Tàbá wí tán wá ní wọ̀ ṣe pọ́ọ̀tì fún wọn. Adẹ̀ni kólúkàlùkù máa lọ ìtajọ ṣe ti tó. So tẹ́ bá wá ń develop Lagos State, àwọn wo lẹ́ ń develop ẹ̀ fún? Ṣáwọn ọmọ Yorùbá lẹ́ ń develop ẹ̀ fún? Stupid people all over the place. One bastard. Now, ẹ wo bí wọ́n ṣe fi flag wọn káàkiri. Eléyìí ń ṣe AI o, àwọn tó ń wo screen mi, ẹ bá wá fẹ́ lọ wẹ̀ lọ sórí YouTube. Ẹ wo bó ṣe gbé flag wọn. Because lákọ̀ọ́kọ́, ó lè bá English flag pàdé ní Scotland. Òmùgbóyò ni. Even though pé wọ́n ti kúrò nínú country yẹn, wọ́n ti jọ wà together as a union o. But pé o wá lọ gbé flag England, o wá dìrí mọ́bì kan ní Scotland. Wọ́n máa béèrè pé are you normal? Ṣo normal? Rise your flag, Scotland. Woman yìí ló sọ bẹ́ẹ̀, Cat Brown. Stand strong and proud of who you are. Ọmọ Yorùbá ò lè proud of who they are. I am in Nigeria. A ṣe passport. Bí passport yẹn ò bá tẹ̀ gbé ẹ lọ anywhere, kò tẹ̀ jẹ́ kí inú ẹ máa dùn pé wọ́n ní passport lọ́wọ́. Bó o tẹ̀ gbé ẹ lọ anywhere. Ṣé passport yẹn ṣé mo lè fi gba visa? Ìlú wo la lè fi lọ? Àwọn òsínwín. Ẹni tó ní American passport táyé ẹ ti bàjẹ́ tó lè wá sílé, ó ń condemn wọ́n ṣe Yorùbá passport. Ó ń béèrè pé kí lọ ibo ló fẹ́ fi lọ. Ẹ máa kọ́ lù yín ní jìbìtì. O lè ní Tinubu ló tuntun lọ gba lóònù yẹn nísìn lọ́wọ́ World Bank. O ì tí gbọ́. Ìyà jẹ gbogbo wa ní. We will all suffer the consequence of Nigeria the more we stay in Nigeria. But ìyà ò lè jẹ mí. Bí mo ṣe 2 years nínú Nigeria ní bíbá, ìyà ò lè jẹ mí.
bí mo ṣe 3 years ìyà ò lè jẹ mí, èmi náà máa lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan padà sí London bí ọba olúwo ṣe ń lọ sí Canada. Bẹ́ẹ̀ ni ọba olúwo náà ní Canada passport, èmi náà máa lọ London nítorí London ò tí lé mi. But ìwọ tó lè lọ London wàá jẹ pálásàyà ká tó débi tá à ń lọ. Gbọ́n kan tí woman yìí sọ, ó ní stay strong, proud of who you are. Ó wá ń ṣe fídíò ṣẹ́rí ẹ̀yin tẹ́ wà lórí screen ṣẹ́ sáà rí ẹ̀rí bó ṣe gbé flag Scotland, wọ́n gbé káàkiri, wọ́n tó káàkiri. Tó bá tó àsìkò irú kan tèmi náà fẹ́ kárí nìyẹn, kí flag lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, ká máa send the signal sílẹ̀. You can see it on the screen. Eléyìí fi Edinburgh wà wá, Edinburgh, Scotland. Eléyìí ní Scotland holds 96% of UK crude oil. Ṣé orí reason tí UK ṣe fẹ́ kọ́ pín? Ìwọ wá expect pé UK máa jẹ́ kó lọ. Bẹ́ẹ̀ ni we will get there, but kò ń ṣe tẹnu. Bàbá máa get there, kò ń ṣe pàápàá máa jókòó tẹ́tàràtà, we will get there. No, a máa ṣiṣẹ́ ìdíwọ́ máa gbóná torí pé enemy pọ̀. Lára àwọn enemy wa ni Bọ́lá Tinubu, láwọn enemy wa ni gbogbo àwọn governors yìí, àwọn senators yìí, àwọn ọba wa ti ń sọ̀kan díẹ̀ àwọn kì í ṣe enemy wa mọ́. Àdúpẹ́ fọ́lọ́run. Arákùnrin yìí Jack, kí ni Jack yìí? Ẹ jẹ́ ká wo irú èèyàn tó jẹ́. Ọmọ Scotland ni, a proud Scottish. Ó yẹ ká máa ní we are a proud ọmọ Oòduà, ọmọ Yorùbá. Only Scotland holds 96% of the United Kingdom crude oil, 90% of its fresh water. Reason tí wọ́n ti fẹ́ káwọn náà lọ lélẹ́yò indirectly tó bá reverse padà. Most of its gas, fish, green energy, yet London still lecture it about dependence. Who is really dependent on who? Independent isn't risk, it is overdue. I don't even know how to explain to you all. Ẹ̀yin tẹ́ ṣe ń sọ pé ẹ̀fẹ́ Nàìjíríà, mo ṣe ń try sometimes. How do we? Báwo la ṣe lè ẹni ká sọ Yorùbá àti sọ Yorùbá yìí náà títí but àwọn blogger òfò ìkan jáde mo tẹ̀rí tí Bishop Adesina ti bá mi address ẹ̀ lọ́dọ̀ Àròlé 1010. Sunday Igboho àwọn wèrè ọ̀rọ̀ àtọ̀ àbí kí ló pe rẹ̀. Sunday Igboho ọmọ tó fẹ́ mọ́ báyìí o Yorùbá nation àwọn wèrè àwọn òsínwín ó ní ká lọ bá gọ́vnà kó ṣe referendum. Mo gbé àṣà bishop nǹkan kan yé wọn mọ́ bó ṣe fẹ́ lọ. Ẹ máa jí níjọ́ kẹ́ máa bára nínú Yorùbá nation ni. Ó kù díẹ̀ nìbọn ró. Ẹ fẹ́ mọ bó ṣe fẹ́ jáde ni. Ẹ̀yin má wọrí nípa ẹ̀. Wọ́n ti ní àjàmọ́ kò sí jà. Ká máa lọ campaign lọ. But wàá jí níjọ́ kan wàá bá rẹ nínú country yẹn. Ẹni tó bá dẹ̀ máa kú ló máa kú. But àwọn enemies wa ló máa kú torí àwa máa yè é. But ìwọ tó wá takò ó ṣe ṣe kí wọn náà bá lọ. Mo ní mọ̀ ń pọ̀ lẹ́ni, o rò pé mò ń ṣeré ni, tó bá tó dọ̀la màmá, èmi lẹ́ máa rí, tó bá ní òní rí mi, ìwọ ló máa lọ. One bastard. Ẹgbọ́n nǹkan tárákùnrin sọ, ẹ wo breakdown tó sọ, ó ní ta ló ń depend lórí ara wọn. Ṣé àwa ni à ń depend lórí north ni àbí north ló ń depend lórí wa? Mo tẹ̀ ń wo kéèsì brother wa Sùjí mọ́tò àbí kí ló pe rẹ̀, ó lọ bá wọn ṣe bísínẹ́sì kan ní àwọn tó ń kọ́lé nílẹ̀ Ìgbò. Mo sọ pé ilẹ̀ wọn kò lè dàbí ilẹ̀ Yorùbá bíi clay lọ́dọ̀ tí wọ́n. Ìsọ́ìlì wọn ó yàtọ̀ sí Elédùmarè tó dábẹ̀ yẹn ó dá fún ká fi gbádùn ayé wa ká tó kú. Òòrùn ayé gbádùn láti sọ́kọ́ ti bí ẹ. Ìyà ló jẹ títí di wákàtí kò jẹ́ kí ìyà yẹn pọ̀ tó yìí. Ìyà yẹn ò jẹ́ kó pọ̀ tó yìí. Ṣòro jìyà púpọ̀ ní Scotland wọ́n jìyà àwọn property people náà wà but for the fact that wọ́n ṣì ń rí díẹ̀ jẹ. Ẹ̀gbọ́n tó sọ eléyìí ní Scotland holds 96% of the UK crude oil, 90% of its fresh water, most of its gas, fish, green energy, yet London lecture wọn nípa dependent. Ṣèbí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Oríwọ̀ tó kàwé ó kàwé Fúlàní one lecture. Let's go further. Eléyìí ní John Willing, àwọn tó jáde lélẹ́yìí ó wọ aṣọ wọn culture wọn tó máa ń wọ ẹ̀mọ̀ fún àwọn máa ń wọ bíi skirt ni.
ó wá gbé flag yẹn sókè báyìí. Mo ní sọ F word tó lò yẹn, but gbogbo ní ti mọ meaning F word yẹn, òun yẹn tí wá ní ing lẹ́yìn. Ó ní F England bastard. Lórí wọn pé England kọ́ England ní. In tó sọ nìyẹn. Ẹ wò ẹ̀gbẹ́ ìtẹ́wà lórí screen ẹ̀ ṣáà rí, ẹ̀yin tẹ́wà lórí YouTube àti Facebook, ẹ̀rí bó ṣe gbé dání. Very proud. Báwa náà ṣe ṣépè fáwọn Fúlàní, bẹ́ẹ̀ ni ilé náà ṣépè fáwọn kasọ ní Yorùbá torí TikTok. Ó ní kò ní dá fáwọn England àbí English, ó ní kò ní dá, ó ní kò ní yẹ wọn láíláí. Ọmọ Scotland ló sọ yẹn, but tẹ́bi bá sọ nísìnyí, adẹ́rẹ́ta Koiki wàhálà tí ẹ ṣe pọ̀ tó yìí náà, kí ni Britain ṣe fún ẹ? Wọ́n ṣe kọ́kọ́ fún mi. Wọ́n ṣoore fún mi, èmi náà ṣoore fún wọn, because kò ń ṣọ̀fẹ́ ni mo ń gbé níbẹ̀, mo san tax. Wọ́n dẹ̀ fìyà jẹ mí, but kò lè yé wọ. Ọlọ́run jẹ́ kí wọn náà dé ní UK, okay? Wàá understand tá à ń sọ. Ẹ̀gbọ́n kan tó kọ, ọmọ Scotland, ó gbé sókè ní ẹ̀kẹ́ ìyàwó gbé sórí social media. Ẹlòmíì bá pè sísìn, tá a bá ní kí lorúkọ yá, ẹ má yẹ ká dárúkọ, àyà máa já, àyà ń já fún Fúlàní. Kò fẹ́ kú, but àwa tá gbójú síta, àtúmọ̀ wá ní kẹ́ ràn wá lọ́wọ́, ẹlòmíì àti wá ní, wọ́n ti kówó jẹ o, ẹ̀ka lọ́wọ́ wọn, wọ́n ti kówó jẹ o. Ó ní kò ní yé àwọn English, ó ná mọ àlè ní wọn, torí àwọn ọlọ́kọ́ wọn pa kọ́kọ́ tó fi jẹ́ káwọn lọ. Ẹ̀bí kúkú kọ́ mo sọ. Mo kàn fún ní, this is what happened in Scotland today o. Ó ti dànà nísìn, àná ọjọ́ kẹfà lọ ṣe rally wọn. Eléyìí ní restore Scotland, ẹ dá Scotland padà kó dá dúró, àfẹ́mí kọ́kọ́ ṣe pẹ̀lú yín. And now àwọn tó gbé campaign yẹn jáde, àwọn làwọn eléyìí ṣe ká wá wọnú Twitter handle wọn lọ. Wọ́n pè wọ́n ní all under one banner. Ẹgbẹ́ kan ni wọ́n. The revolutionary campaign of marches and rallies. Iṣẹ́ táwọn eléyìí gbà nìyẹn. Àwọn náà dàbí àwọn mega rally ti America tí a ní nínú movement ká máa dúpẹ́ fún wọn. Wọ́n náwó wọn nọ́ra. Kò ń ṣòwò kékeré. But èyí tẹ ní tó yẹ kẹ́ darapọ̀ mọ́ wọn. Ṣọ́rí movement àwa yìí, a máa ná ṣége owó ká tó débi tá. Tá bá débi tá à ń lọ, ta ní access sí resources wa, our relief wa díẹ̀. But the fact that we are dependent on you all, Ọlọ́run a máa fẹ́ yín ní strength, tẹ́ máa fi ní owó yẹn, tẹ́ máa fi support movement. Gbọ́ pé àní náwó, a kàn máa jókòó, a máa pariwo, tá ló máa pariwo tó sówó nínú ẹ̀. Because money is needed to run the operation of this movement. Iná lásán la ní kọ́kọ́ wá change lálẹ́ ẹ̀rí pé brightness yẹn ó tún yàtọ̀ díẹ̀, because a kò realize gbogbo bẹ́ẹ̀ ṣe dúdú bá wọ́n ṣe change bulb méjèèjì. Ó lè ta sọ fún electrician lálẹ́. So tá electrician bá wá dé kíní, ẹni ní bàbá Yorùbá nation má gbowó lọ́wọ́ mi. Ṣó possible mo ń bèrè ni o. Àbí kò dá kí iná bright tá bá ń ṣe program. Wọ́n ṣe change iná alẹ́ ni o, ni wọ́n ṣe change ẹ̀. Kò ṣe pé àmọ̀tẹ́lẹ̀ àkọ́kọ́ ó dá ẹ̀pẹ́ electrician wà kó change ẹ̀. Ó lè tó bíìlì wa tó fi lọ báyìí nísìn. Now all under one banner. Iṣẹ́ táwọn lè láti August lọ ti join Twitter. Gbogbo post wọn pátá bí Scotland ṣe máa, kò sí tó kàn wọ́n pẹ̀lú any other country. Bí Scotland ṣe máa dá dúró nìyẹn. Just like bẹ́ẹ̀ mi náà ṣe ń pariwo lójoojúmọ́ látọdún márùn-ún. Kò ń ṣe tó ń yá. Tó bá jẹ́ pé tó ń yá ni àwọn náà ti lọ. Kò ń ṣe tó yá. Ìlú tó wà civilized nìyẹn, ká máa ti wà South Africa òfò tí gbogbo ẹ̀ tó ti turn upside down. O rò pé easy láti kúrò ní country kan ni. Now, wọ́n ti ń polówó pé àwọn máa march lénìí láti August 4 ni, because people are forgetful. Ìyẹn làwa náà ṣe máa ń rán wa létí a lot of things continuously. Ìyẹn la máa ń ṣe ní ibi tẹ́ bá ti rò pé n tó ń sọ níbẹ̀ kò ní nǹkan ṣe pẹ̀lẹ́yìn, kí lè lọ ń gbọ́ bẹ́ẹ̀ fún? But because we are used to ẹlòmíì àṣírí gbogbo ohun tó ṣàfihàn àwọn olóńbára wọn jà, ọba olóńbá kí ni kàn yín pẹ̀lú ọba tó ń bára wọn jà? Ìyà ń jẹ́wọ́, kí ni kàn ẹ fà wọn bá sílẹ̀? Fúlàní kúkú ń lé gbogbo wa ni, kò kúkú ṣèmi nìkan ló ń lé. Annual march August 4 lọ kọ́kọ́ post nílé, òun lọ pin orí Twitter kíní wọn. Annual march and rally for Scottish independence. Wọ́n sọ pé Yorùbá kò sí tó kàn pẹ̀lú Yorùbá, kò sí tó Scottish independent. That shows that kò ń ṣe àwa nìkan la náà fẹ́ dá dúró. So kí ló wá ń bínú fún? Kí ló ń forí falẹ̀ fún?
kí ló upset ẹ fún pé à ń jáde pa fẹ́ kúrò nínú Nàìjíríà? Ìwọ fẹ́ràn Nàìjíríà, bàbá Nàìjíríà. Mo kí yẹn ìtẹ̀wà lórí ètò lẹ́ẹ̀kan sí, mo kí Idris, mo kí Ọlákúnlé. Bẹ́ẹ̀ ni nígbà tó ń bá wọn jẹun tó ń bá wọn mu kò pè wá, ó wá di pé EFCC wa nísìnyí wá ń sunkún sábọ́. Kí ni kàn wá pẹ̀lú yẹn? Ṣé ó support movement? Kò support. Ẹ lọ máa yanjú ẹ̀ láàrin ara yín, ká ló mọ bó ṣe ń ṣe. Ṣùgbọ́n ìbá ń bá wọn ṣe fraud lẹ́jọ́ ń gbówó jáde káàkiri ni. Nàìjíríà ò fò, Nàìjíríà rakaraka. Mo kí ìyàwó Títílọlá Ṣọ, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá wa Yakubu, mo kí ẹ̀gbọ́n mi Tokyo 778. Báńkì mo kí ẹ̀yin tí ẹ ti wọlé lọ́tún lósì. Ẹ má yẹ kó jẹ́ ẹnìkan lẹ́ẹ̀kan sí, ẹ bá mi share kẹ́pa àwọn èèyàn wọlé. When we go into the next hour, a lọ sí America, ní tí mo mú wá fún yín. Ìyẹn máa gbóná díẹ̀, but máa control temperature mi. Torí èèyàn máa lè. Tá máa jókòó sí ibà, tá máa rò pé eré ni mo ń ṣe ní bíbà. O rò pé easy láti jókòó sórí chair for 3 hours, 2 hours, 1 hour. Ẹ jẹ́ ká padà sí Scotland. Mo ní kò kì í ṣe àwa nìkan la fẹ́ dá dúró lórí àgbáyé. Mo padà lọ sórí UNPO. So sometimes a lot of us, like journalists like this, tá bá ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀ pé kò ń ṣe àwa nìkan la fẹ́ dá dúró lágbàáyé. I will be forced to play a video, but a nílò audio wọn. Mo kàn fẹ́ kẹ́ wo gbogbo ìlú tí ó wà lábẹ́ UNPO. Tó bá ti wá débi tí Yorùbá flag tí wọ́n lò, màá wá stop it. I saw that this morning. Mo ń follow kéèsì Simon Ekpa náà, mo ń monitor gbogbo tó ń lọ. Mo ń follow ìyàwó mi tó wà ní India, ó ta sí America gan pé kí ní pàìn pẹ̀lú tó ń ṣẹlẹ̀ ní India àti Russia, ó ta epo fún wa mọ́, ó ń bá wa jà, ní tó bá wà la lè ṣe. Gbogbo èdè tí máa ń gbọ́ tí Indian Prime Minister máa ń sọ, kò sọ English, kò sí tó kan pẹ̀lú English, èdè wọn ló ń sọ. Níjọba bá ti ní Yorùbá government wa, a ní Odùduwà government wa, kí government wa kó lọ sọ English níta. Yorùbá ló máa fi communicate níta, just like the Indian. Mo kí gbogbo àwọn medias wa tó ń ṣiṣẹ́ back to back. Mo kí Àrólé 1010, akọni ọkùnrin ọmọ ogun. Mo kí gbogbo àwọn tí wọ́n ń jáde lọ́tún lósì náà. Ibo ni, all right, ibo ni mo ti rí yẹn lénìí o, sórí Koikimedia ni mo ti wò ó. All right, if not, I think it was on Koikimedia. UNPO, because sometimes orí font bá ti wò ló máa determine, ó lè jọ rí WD6 ni mo ti rí. Mo kí gbogbo èèyàn ẹ̀ka lẹ́lẹ́kan sí, mo kí ní gbogbo olùkíbi tí ẹ bá wà. Mo ní Scotland ń béèrè fún right láti exit, so má sọ fún mi pé kí ká lọ manage restructure. Kò ní dá fún restructure, kò ní dá fún gbogbo ẹni tó bá ń sọ bẹ́ẹ̀. Orí yín ò pè. Restructure kọ́ restructure ni àwọn ẹlẹ́fẹ́ máa fool. Gbogbo àwọn tẹ́tí fool ti pẹ́, ẹ lè fool anybody mọ́. Pínpín ni kólúkálukú máa lọ. Àṣẹ restructure fún kankan. A bá ṣe restructure àṣẹ máa wà nù Nàìjíríà. A fi dá dúró ni. Inti Scotland ń béèrè fún làwọn náà ń béèrè fún. Right wa ni, and we will exhaust it in a non-violent way. Because I've watched a lot of things. I do watch a lot of things on my YouTube, you know. Orí Koikimedia backup ni mo ti, so màá wá mú link yẹn jáde nísìn, so màá wá gbé lọ sí orí Koikimedia, so ibẹ̀ láti máa lọ wò. Mo kí èèyàn wa lẹ́ẹ̀kan sí pé káàbọ̀, ẹ bá wa pín ètò, kẹ́ bá wa like, ẹ share. Now màá change the screen yẹn nísìn. So I was just searching for something. Kódà kó tẹ́ ṣe UNPO ló posted. This was posted even 3 months ago. 3 minutes 20 seconds ní video yẹn. 3 minutes. I think I shared. Kìbí àmọ́ share síta. Ẹ jẹ́ kí n kàn share sórí Twitter náà sí. Twitter náà ló ń pè ní X, because it's no longer Twitter but tàbá ní X, ẹlòmíì lè máa tètè get it. Flag of unrepresented nations and peoples members of the UNPO. So àwọn kan wá jáde. Wọ́n á wá ní bàbá kí tó yè mọ́ tó ń ṣe, àmọ́ tá à ń sọ̀rọ̀ lé lórí. Àwa mọ́ tá à ń sọ̀rọ̀ lé lórí o. Okay? Tẹ́yìn bá mọ́ tí a gbé dání, àwa mọ́ táwa gbé dání. Mo dẹ̀ ti sọ nínú program tá a ṣe níjọ́ ó ti jẹ́ta ní I think on Friday. Yorùbá nation is still ongoing. Ó tọ́jọ́ mẹ́ta mo ti bẹ̀rẹ̀ títì Allen Conde. Mo ní Phillips bẹ̀ busy gan ni.
Only Britain cannot afford a good living without a crime against humanity. Brother mi yẹn China ló wà kò tó bá sọ̀rọ̀ Britain ó lè fọgbó mọ́ ẹ lórí kò like Britain rárá. Òun nìkan ní comment section ó mọ in tó ń pè ní Britain yàtọ̀ sí mi ẹlòmíràn mọ tó ń pè ní Britain. Mo kí bàbá wa Kọ́láwọlé. Now ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn Scotland yẹn mo fẹ́ lọ sí flaggy. Let me stop the screen sharing. Now I try share screen again. Mo fẹ́ kẹ́ lọ wo ẹ monitor tẹ́ bá lè mú pen and paper dání kẹ́ka ìlú mélòó èmi náà kà títí tó máa fi dé ti Yorùbá fáwọn tó ń béèrè fún right wọn. Gbogbo flag kankan ni wọ́n wá show. Orúkọ page ẹni kíní kan Goaila nílò audio torí mo mọ̀ bí wọ́n lè ní copyright but I lo video yẹn it's 3 minutes 20 seconds. This is just precedent àti náà fi máa lo video mọ̀ but just to tell those of you that are still in doubt. Now lákọ̀ọ́kọ́ only the unrepresented nation, this is like the write-up, about 29,793 people ti wo video yẹn on the 10th of May ọdún ìlọ posted òun ṣe last year mo tẹ̀ wo débi by tẹ́lẹ̀. Only the Unrepresented Nations and Peoples Organization, tó ń pè ní UNPO, is an international organization just like United Nations. United Nations is not a country. Organization ni Yorùbá ti wà before United Nations. But òun ni àkójọ gbogbo country tó wà together inú oṣù yìí ní sí wọ́n máa pàdé. Every September of each year, ló máa ń ṣe General Assembly, and I think this year will be the number 88. UN ò kí fún yàn ní country, so o lè sọ pé United Nations ẹ wá fún àwa Yorùbá ní country, àfẹ́gbà country wa kí ni kàn wọ́n pé àfẹ́gbà country. Ẹ̀yin lẹ máa lọ ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ṣe tí ẹ bá ti ní àwọn criteria tó sọ pé ẹ lè jẹ́ country. Kí ni the first criteria? Ṣé láwọn tẹjọ́ ń sọ èdè kan náà? Ṣé ibi tẹ́ fẹ́ lò yẹn ṣé ẹ̀yin lẹ níbẹ̀? Ṣáwa la nílẹ̀ Yorùbá? Ṣé Britain ló ní? Ṣé America ló ní? Ṣé China ló ní? Kí la wá ń ṣe máa lọ máa bèèrè lọ́wọ́ America pa fẹ́ kúrò ní Nàìjíríà? Kí ni kàn wá pàlà gbogbo yẹn a ṣe ń ṣeré ọwọ́ ni àìtí ready ni. Nígbà tá a bá ready gbogbo ẹ̀ máa wà grounded. America ló máa wá béèrè pé kí ló ṣẹlẹ̀? Àwa ní in tó ṣẹlẹ̀ ni pé àwọn ọmọ nílẹ̀ ti dé afẹ́ gbalẹ̀ wa padà, but nígbà tá àìtí dé stage yẹn a máa ṣe campaign lọ. So ìwọ tó rò pé United Nations máa fún ẹni country, United Nations fún ẹni kankan ní country, okay? Àwọn ìlú tó ń wà nínú United Nations lẹ́yìn máa máa bá sọ̀rọ̀ lẹ́yìn lè lọ bá wọn sọ̀rọ̀ ní gbangba torí púpọ̀ ní wọn ló wà lábẹ́ Nàìjíríà. Almost every country, mo sọ pé gbogbo ẹ because I don't know if they are, but almost every country has embassy in Nigeria, at least almost. So báwo ló ṣe fẹ́ lọ máa bá Canada sọ̀rọ̀ káwá gbé jáde àṣẹṣe meeting pẹ̀lú Canada tán nísìn kódà ń ta sọ màá sọ fún ẹ lọ́la ṣé kò jẹ́ kí wọ́n sọ pé sórí bọ̀bọ̀ yìí pé àwa sọ tí Canada sọ fún wa àsọ tí South Africa sọ fún wa àsọ tí Kenya sọ fún wa àṣẹ movement mọ́ nìyẹn o ti compromise nǹkan pè ní diplomacy nìyẹn because diplomacy is when you keep it quiet. Ṣé gbogbo nǹkan American ṣe ló ń sọ fẹ́ mi mo béèrè ni torí ẹ̀yin tí ẹ máa ń béèrè òmùgọ̀ wàá jí láàárọ̀ ọjọ́ kan wàá bá rẹ nínú country yẹn ni ó kù díẹ̀ ni kó má pẹ́ mọ́ kó má ju bá a ṣe ń fà lọ ni but ní táwọn fà yìí a máa fàdé lẹ̀ ni eléyìí tájọ́ ń fà yìí eléyìí táwọn fà lọ́wọ́lọ́wọ́ yìí àti Tinubu àti ìjọba àti ọba gbogbo àjọ máa fàdé lẹ̀ ni kò ń sọ̀rọ̀ jà àkọ́kọ́ fi mídíà báyé ní jẹ́ ṣẹ́rí àwọn ìjọba nígbà tá a bá fi mídíà ká fi educate gbogbo yín ààrẹ tó bá gbóhùn mi ààrẹ máa gbóná ní gbirigbiri pé bọ̀bọ̀ yìí mo lọ ti rí eléyìí mú bó ṣe máa rí lára ẹ nìyẹn ìwọ náà wá dìde sórí spirit tó tọ́jú yẹn á wá ju tìgbòho gan lọ ẹlòmíì sì máa ṣe tó ju tìgbòho lọ ó kù díẹ̀ ni wọ́n ló kù díẹ̀ nìbọn ró Ọlọ́run mú wa débẹ̀ gbogbo àwọn tó dẹ̀ ti kú náà Ọlọ́run àforíjì wọn Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀ mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan ṣe bá mi pín ètò ìtorí Elédùmarè àìtí nìkẹ́ fún wa lówó ẹ bá wa pín eléyìí náà ká padà sí fídíò tí mo fẹ́ fi wọn wá ṣé a ti rẹ́dì kájọ lọ wo fídíò yẹn mo kí ẹ̀yin tẹ́tí wọlé Mr. Kọ́láwọlé mo kí yàwá bàbá wa ní o I believe kì máa mix ẹ̀ torí ọ̀rọ̀ yẹn máa fẹ́ẹ̀ di ọmọ yìí láti jọ́ òtún Mrs. no ó dà pé máa mix wọn bí ó dà pé bàbá wa ni
ẹ má bínú tó jọ mẹ́ta láàrin lórí program náà ni ẹ bá rí frequently ẹ mọ̀ iṣẹ́ pọ̀ Iyọlá Adédoyin wọ́n ní Oòduà nation no going back Yorùbá nation no going back ìkan náà ni méjèèjì. Now ẹ jẹ́ ká sáré jọ wo fídíò yìí èyí èèyàn wa tí ẹ wà lórí screen. Àwọn ìlú tí wọ́n fẹ́ kúrò lára ìlú tí wọ́n òun ni gbogbo flag tẹ́fẹ́ rí ẹ jẹ́ ká máa wò lọ báyìí. The first country ọkọ̀ọ̀kọ̀ sọ pé Unrepresented Nations and People Organization wọ́n ṣe olú kan tó ń pè ní Britannia àwọn náà fi dá dúró. Catalan ó di méjì represented by the Assembly of Nations of Catalan. Crimea Tatar ó di mẹ́ta. South Azerbaijanis ó di mẹ́rin. Awazi ó di márùn-ún. Àwọn ìlú tó fi dá dúró lélẹ́yìí o. Assyrian ó di mẹ́fà. Balochistan ó di méje àwọn yẹn wà lára Pakistan wọ́n jà burúkú lérí abẹ yẹn. Gilika Balestine ó di mẹ́jọ ó di 8. Iranian Kurd ó di mẹ́sàn-án 9. Sidis ó di 10 mẹ́wàá. West Balochistan ó di 11. Aritin ó di 12. These are countries that want to stay on their own. Africana ó di 13. Annobon ó di 14. Barolisandaland ó di 15. Batwa ó di 16. Biafra ó di 17. Niger Delta ó di 18. Somaliland ó di 19. West Togoland ó di 20. Yorùbá máa pọ́sẹ̀ níbẹ̀ yẹn ní sùúrù má sá lọ screen ilé kúrò ó di 21. Yọ̀kọ́ wọn sọ pé kílé tẹ̀sẹ̀ fi dádúlé kílé ṣèlú tẹ̀yìn wà tẹ̀sẹ̀ fi dádúró. 20 countries before us wants to exit and become an independent country. 20 Article 20 after 1 minute 57 seconds. Tí Yorùbá ní mo ṣe pause. Kí ló dé tí gbogbo àwọn yẹn ṣe ń béèrè fún àwọn fi dá dúró? Because wọ́n ti create a partition oríṣiríṣi nǹkan tí kò jẹ́ kó create nígbà ayé colonialism tó ń ṣe colonial òfò àwọn jẹgúrújẹrá olè Europeans tó ń káàkiri tó máa délùú onílùú tó máa change orúkọ àwọn mo tẹ̀ ń wo fídíò kan lórí Instagram láàárọ̀ yìí oríṣiríṣi mosquito ló wà àwọn náà lọ create tó ń jẹ wá àwọn náà lọ create tó ní jẹ wá mo wá ń wo oríṣi ó fẹ́ tó 6 bí oríṣiríṣi mosquito ta ló ti bá fídíò yẹn pàdé àwọn ni eléyìí mosquito eléyìí kò ń jẹyàn eléyìí ló máa jẹyàn oríṣiríṣi nǹkan wọ́n dá sátẹ́gùn vaccine oríṣiríṣi àwọn kan náà ní COVID ó ṣàfihàn bayé jẹ́ but àwọn tó lálẹ́ tó nílẹ̀ ilẹ̀ Oòduà wàá rí fọ́mátì gbogbo brain gbogbo wa nígbà tó bá rí fọ́mátì gbogbo brain gbogbo wa alájọ máa dìde ìjọ kan wàá dìde nínú church wọ́n máa pariwo wọ́n máa bẹ̀rẹ̀ pé kí ló ṣe ẹ́ wọ́n mọ̀ pé ilé spiriti Oòduà ti wẹ̀ lára kò tí ì wọ̀ púpọ̀ ní lára ni torí tó bá wọ̀ wá lára ni mo ní dúró de Ìgbòho àti bàbá Akíntóyè Ìgbòho ló máa sọ pé àti wà lójú ọkọ. 21 countries including Yorùbá èyí tẹ́ ń jà à ń ṣe Odùduwà Yorùbá ní bàbá Akíntóyè lọ fi lọ rẹ́gísítà lábẹ́ UNPO a ní right láti change ẹ̀ nígbà tọ́lọ rẹ́gísítà wa Yorùbá World Congress ni wọ́n gbé lọ ṣé Yorùbá World Congress láti jẹ́ nísìn and if they can change a lot of things into important ni pé ká kọ́kọ́ pull out the structure ká break the structure yẹn we are no longer Yorùbá World Congress ó ti di ìlànà ọmọ Oòduà from ìlànà ọmọ Oòduà lọ fọ́ọ̀mù YSDM nínú YSDM láti wá ní many groups kọ́dẹ̀ ló máa gba country fún wa group máa work in conjunction with the YSDM láti make effort yẹn kó ṣiṣẹ́
just like báwọn ọmọ Scotland ṣe náà ẹgbẹ́ kan tó ń ṣe iṣẹ́ tàwọn ni pé kán ṣe rally, kán polongo rally. Gbogbo rally tọ́dẹ̀ ń ṣe yẹn nísìn ṣé wọ́n ní dáwó? Ẹ má dáwó o, àwọn wèrè kan jókòó sórí social media, àwọn wálé o, ẹ má dáwó fún wọn, kí ló fẹ́ fowó ṣe, kí ló máa fowó jẹ. Mo kí àwa pastor mo òkè mo mọ̀ bẹ́ẹ̀ gbà tí mo rí yín, Ọlọ́run bá wa pẹ̀lú àwọn family yín, Allen Conde náà busy pẹ̀lú family. Mo kí bàbá wa Délẹ́yẹ, ẹ bá mi gbọ́ wọlé ṣẹ́bọ̀ tí mo bẹ̀rẹ̀ torí Ọlọ́run. Ẹgbẹ́ tó ń ṣe agbátú rally yẹn nísìn ní Scotland, ṣé ọ̀fẹ́ ló máa ṣe? Gbogbo print tó ń ṣe yàn ọ̀fẹ́ ni, a nítorí àwọn fi gba country. Ṣé government máa sponsor wọn? Government ò ní sponsor wọn. Individuals and organizations and people will put their resources together and make it happen. Ṣé kò yẹ wọ́n lè ní nísìn? Gbogbo ìlú ló padà lọ ti rí wọn. Bò nítorí pé Áfíríkà làwa wà, tiwa máa yàtọ̀. Tiwa tí ò bá wọnú kó di woro sí woro, kò sẹ́ni kankan. Tẹ́ bá expect CNN tó bá máa bá yín gbé rally kan tẹ́ ń ṣe, irọ́ lẹ pa. Àwa media tá ń pariwo ilé máa fún ní gbogbo resources tó máa fi work. Alẹ́ ìnísìn wọ́n gbé ilé wa bá mi pé bàbá Koiki bóyá ẹ máa nífẹ̀ẹ́ sí àìtí ìsanwó ẹ̀ báyìí nísìn. Wọ́n ṣẹ̀ gbé wá lálẹ́ fún mi ni, òun ni Apple Mark bílẹ̀ nísìn àìtí ìsanwó ẹ̀, àìtí negotiate price. Èyí tó ń pè fún mi mo ní kò tẹ̀, òun lélẹ̀ nísìn. This just came to me. Kódà mo kọ́kọ́ lọ gbá sí pé ṣó ń ṣiṣẹ́, òun ni Káyọ̀dé. Mo láìkò orin bàbá ìgan, bí pẹ́pẹ́yẹ bá jòkúta omi ni ó fi ṣu, òun ni mò ń gbọ́ lórí ẹ̀. Ó dáadáa bó ṣe kéré ẹ gbọ́. So mo ń test ẹ̀ lọ́wọ́, and it's a UK one, you know. Tó bá yẹ pé ibi táwa náà lówó ni àti rarú ẹ̀bọ̀ cash converter, but ten tó ń fẹ́ ta nísìn kò ní ta dé price yìí. £249 ni wọ́n kọ sí ní cash converter price. Ó ṣe pé mi náà mọ cash ibi tí cash converter wà ní London. Nígbà bá ẹ fún wa lówó ká rówó fi ṣe nǹkan gidi ní àsìkò tó yẹ wá. Ṣé mo ní mo fẹ́ fowó jẹ gàgàrà ni àbí mo fẹ́ fi jẹ bọ̀lì? I need owó, I need the resources to work with. Machine kan là ń lò yìí, èyí tó jẹ́ ńlá yẹn mo lè gbé yẹn kúrò London. Tàbá tún lẹ́yọ kan sí báyìí náà nísìn, oníṣẹ́ tó máa ṣe. Fóònù ni mo fi monitor ní bíbáyìí náà nísìn. Fóònù kan tún lélẹ̀ la fi monitor. We need resources. Ẹ̀yin orí CNN ni kèbí Big Brother lẹ́ ń wò 50. Wọ́n sọ fún mi pé ní section of Big Brother kan tó ṣe, wọ́n ní bọ̀bọ̀ kan ka kámẹ́rà tó wà níbẹ̀, wọ́n ní 52 cameras ni. Ẹ̀yin orí production Big Brother yẹn ni. Káwọn máa wà lówó gidi, káwọn náà ṣe Big Brother. Media is the first people that will fight for you. Kí ohun yẹn lè jáde dáadáa ní gírígírí, tàbá ń dún kó máa wọlé sí wọn lára. Kí Tinubu má lè sùn ní London. Bí bó bá yẹ pé ibi tó wà náà yẹ kí n ra tíkẹ́ẹ̀tì kí n máa lọ London kí lọ máa jágbe mọ́ níbi tó wà. Mo mọ ibi tó wà. Bọ́ gbé sínú kọ̀rọ̀ máa lọ máa pariwo mọ́. Ọmọ àlè Fúlàní. Ṣé wọ́n là ń bá sọ̀rọ̀ ní bíbá born bastard? Torí Fúlàní ló bí ni àtọ̀tọ̀ fi bí púpọ̀ nù yín, gbogbo yín ó díjọ́ ta bá gba country wa la máa mọ bá ṣe máa dì pẹ̀lú yín. Ó kù díẹ̀. Ó ní go and work ọ̀dẹ̀. Ilé tí mo ń ṣe ìkan ṣiṣẹ́, ọmọ àlè. Mo kí gbogbo ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa. Koiki, stop using Yoruba nation. That name will cause us internal war. Ẹ fi yẹn sílẹ̀. Internal war wo so bàbá kí tó yẹ tó kọ́ the Yoruba people wọ́n mọ́ tán kọ́. Internal war. Cause us internal war. Internal war wo ló fi kọ́ sí. Bẹ́ẹ̀ ni bá fẹ́ pè Oòduà nation, any right. Ẹ má sọ fún mi pé kí n má pè ní Yoruba nation. Now, let's go back to the discussion. Article 21 countries. Èmi kúkú kọ́ ni mo ṣe fídíò yìí, mo bá pàdé náà ni. Mo ti block wèrè dànù, ẹ má kó yọ ilé ẹnu, mo ti lé wèrè dànù àti kíkẹ́ out. Àtọ̀ Fúlàní lọ́ fi bì. Púpọ̀ nínú wọn gan tó máa ń lórúkọ Yorùbá ti dictate wọn ṣọmọ Ìgbò pọ̀ nínú wọn. Wọ́n máa lọ lórúkọ Yorùbá. Wọ́n ní different profile. Ẹni tá lé lọ yẹn á tún padà wá lọ́la, orúkọ mi ló tún máa lò. Criminals will be criminals. Now, look at 21 countries
ẹ jẹ́ ká parí country tó kù ká tẹ̀ mọ́ mélòó ni country tó tẹ̀ ṣe campaign páwọn fẹ́ lọ Article 21 ẹ jẹ́ ká release video yẹn ká continue ká wá lọ sí America torí mo ti fún yín ní breakdown ti Scotland màá lọ sí America 2 hours náà ní program yìí ká lè lọ sùn kọ́nà kó tún jí wa sáyé. Let's continue the video. So Zambia ó di 22. East Turkestan ó di 23. Among ó di 24. South Mongolians ó di 25. Taiwan ó di 26. Tibet ó di 27. Goan ó di 28. Aceh ó di 29. Chigon Hill Tract ó di 30. Karakoram ó di 31. Nagaland ó di 32. South Moluccas ó di 33. West Papuan ó di 34. District of Columbia, Washington, D.C. ó di 35. These are 35 indigenous people that are tired of ibi tó kó wọn sí tó wà currently and they want to exit. I am not the leader of the movement. So gbogbo ọ̀rọ̀ change of name here, do not entangle me with it. I am going with the instruction of the leadership of the movement. Koiki, remember, no one knows it all. And you call the leader mọ̀ tó ń ṣe. No, and we cannot all come be leader. Ṣé èèyàn mẹ́ta ló máa wá at least àtẹ̀mọ̀ pé àwọn mẹ́ta ló máa wà nínú plane, but èèyàn kan ṣáà ló máa jẹ́ leader wọn nínú plane yẹn. Èèyàn méjì ò lè wọ́kọ̀. So don't bring this issue of Koiki wá change the name Yoruba Nation, say Oduwa Nation. No, not on this platform. Mo bẹ̀ yín ni. I have a leader. Olóyè gan tó ní òun believe in Oduduwa Nation. Tẹ́ bá lọ gbọ́ fídíò yẹn dáadáa, ó sọ níbẹ̀ òun ní tóun máa pè nìyẹn. So all these àkínṣe Yorùbá, àkínṣe Oduduwa, the issue is still something that will be looked into. But right now, Mokima Mame Kaboma, right now, whether it is realistic that we are not Yoruba Nation or not, name can be changed. I have mentioned that Babakito Egonti saw many times. The more Fulani Bada Idroni Sama Berikoshe Yoruba Nation, Yoruba Nation. Why are we deceiving ourselves? I take Kurono Nigeria. Nigeria. We will take charge and control who we are, our name, whatever we want to bear. Mo de ti sọ gan se baba teje Yoruba Nation Ọ̀yọ́ gan ò lè náà làwọn máa jẹ́ olórí ẹ̀. So all this history that people call, I don't entangle my platform with it. About our platform that in debated, not on this platform, please. Because Babakito is the leader. She mi ni ma ko de laaro ni say okay ki se Yoruba Nation mo Oduwa Nation ni wa. That means ke mo ti gba leadership lọ́wọ́ Babakito ye niyen. So yes, you have the right you have the right to call yourself Oduwa Nation. But ma gbe yan wá síbí báyìí. Ẹ bá wà láwọn platform mi tó tin sọ any right láti máa sọ níbẹ̀. But lórí platform tiwa is called Yoruba Nation / Oduwa Nation. Let's finish up because of the time and do not get distracted. Focus the lórí. So now let's return back. Scotland. Some of the events of the day tó ṣẹlẹ̀ lánàá lórí ọ̀rọ̀ bó ṣe jáde fúnra lè èèyàn kan yìnbọn pa wọ́n èèyàn kan ṣe wọ́n ní jàǹbá as against Nigeria. Torí tó bá yẹ pé Nigeria ni only God knows what would have happened. Okay, Twitter, okay, the wrong one. Easy when you are the big organization. But you have to do everything yourself, but it's part of the job. Now, let's return back because now Mutula to monitor on screen.
safety domain. Now, let's return back quickly because of the time. All under one, these are some of the images coming out today from Scotland 8 hours ago. Eleni, thanks to Stuart, me, and 3-year-old Daniel for leading today's match. Ọmọdún mẹ́ta ó ti mú ẹ̀tọ́ ẹ̀. Ká tẹ̀sọ́ pé àwọn ọmọdún mẹ́ta tiwa wọ ọmọ right wọn, but ìwọ àgbàlagbà ó jẹ́ kó ní làákàyè pé ọmọ ò gbọ́dọ̀ máa sùn nínú ooru, ebi ò gbọ́dọ̀ máa pọ́mọ sùn. Inú ilé mo ti show yín lọ́dọ̀ mi ní London many times. Tó bá ṣí fridge wàá bá oògùn àwọn ọmọ kéékèèké. Tó bá jẹ́ pé a ti lò yẹn fún wọn kò ṣiṣẹ́, o gbọ́dọ̀ tètè pé 999. Kọ́ wá béèrè pé kí ló fẹ́, wà wá ní o nídìí ambulance torí pé ọmọ tó wà nílé ó nídìí support díẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí ní Ondo State? Ṣó lè gbé ọmọ kékeré lọ sí hospital lálẹ́ nísìnyí kan fún ẹ nítọ́jú? Ṣó lè rí pharmacist tó ń ṣiṣẹ́ 24/7 ní Àkúrẹ́ lálẹ́, ní Èkìtì, ní Ìjẹ̀bú-Òde? Why are we living in denial? Ọmọ ọdún mẹ́ta làwọn òbí ẹ̀ mú jáde, wọ́n fi ń tètè jẹ́ kó yé. Òun ni picture tẹ́ ń wò níwájú yẹn. These are some of the images out of Scotland today. We are ready to make Scotland independent happen. Scottish independence can only and will only happen when the people exercise their right to self-determination. In that part, kí ni mo tún mú wá fún yín? Ṣé mo ń ṣe mismatch àǹfẹ́yàwó àǹfọ́kọ níbí báyìí? What we are here for is to continue to exercise our right. That right doesn't have to be the favor of federal government. Look, Tinubu will complete his tenure even if he wants to remain there after 2031. Ó gbọ́dọ̀ gbé ìjọba yẹn sílẹ̀, ìkànnì méjèèjì ni. Bó gbé sílẹ̀ wá bá fa wàhálà, ambọ̀sibọ̀sí wọ́n sì ń bá fa wàhálà. Orí ẹ̀ lọ fẹ́ yọ sílẹ̀ báyìí nísìnyí. Mo ń gbọ́ Tambuwa, àwa tí náà fi máa lo fídíò mọ́ ni. Tambuwa wà lọ́dọ̀ Ṣeun Ọ̀kínbalóyè ní either on Friday, Politics Today. I believe it's Friday because mo wò lọ́dọ̀ bọ̀bọ̀ brother mi kan ti máa ń wo fídíò ẹ̀ lórí YouTube. Tambuwa àwọn olè òun náà ṣe gómìnà ọdún mẹ́jọ, ó wá ń complain nísìnyí pé insecurity yẹn ó ti lọ sókè. Ó ní 7 local government ni wọ́n operate ní Sokoto. Fúlàní ni o, àwọn terrorist. 7 local government. Ṣé country nìyẹn? Let's smash British state. Ẹgbọ́n bí lè ṣe sọ, ọmọ tó ń pè ní smash. Kò mú nǹkan kò fọmọ́lẹ̀ kò kúrò láàrin wọn, ká kúrò láàrin òfò àti àdánwò tó ń pè Nàìjíríà. Ìyẹn ni wọ́n máa ń sọ pé òun gbàdúrà Ọlọ́run jẹ́ kó ríṣẹ́ Nàìjíríà. Olè ló fẹ́ jà torí kò sí bí wọ́n ṣe fẹ́ ríṣẹ́ nù Nàìjíríà. Olè ni blood money dẹ̀ ló kúnnú Nàìjíríà. Ẹ̀gbọ́n tó sọ 6 hours ago, ó ní we are ready to make Scotland independent happen. Scottish independence can only, Yoruba independence can only happen. Oòduà independence can only happen when we the people exercise the right to self-determination. Ṣé ọmọ wa fúnyàn lọ́fẹ̀ẹ́? No. Ó bá àjà pátá ká pariwo títí lórí social. Mo ti sọ fún yín orí social media kan láti máa gba country. Preambles ni ẹ mọ̀ pé tí wọ́n bá fẹ́ gba football, èmi máa ń rí wọn tó máa kọ́kọ́ ṣe exercise, wọ́n máa warm up. A lọ báyìí, Oseme lọ báyìí, Okocha lọ báyìí, wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe a ṣe warm up ni. Gbogbo eléyìí tá à ń ṣe látọdún márùn-ún, à ń warm up ni. Nígbà tá a bá wá warm up tán àti làágùn dáadáa, àwọn wọnú ilé wa lọ ṣanra, àṣẹ wà jáde. Ṣẹ̀wárí jáde yẹn, ìyẹn ló máa jẹ́ the final straw of the movement. Gbogbo eléyìí tá à ń ṣe preambles ni. Only let's smash the British state by rendering London rule impossible. Will you stand with the people of Scotland? Àwa náà ń bí ẹ̀yin nísìn. Will you stand with Yoruba people? Will you stand with the Oduduwa people? Ṣé máa stand? Àbí ẹ kò fi tì wá síwájú kẹyọsẹ̀ kúrò lẹ́yìn wa? Ó kù sọ́wọ́ gbogbo wa. Gbogbo alájọ ń jẹ̀rẹ̀ sí yẹn àtẹ̀wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Torí pé ara ọ̀rọ̀ ọkùn, ara ọ̀rọ̀ ẹdìyẹ òun lọ̀rọ̀ tí gbogbo wa wà nú ẹ̀. And it is important that we exit this union as quickly as possible. The damage yẹn máa pọ̀ gan when Tinubu lose, win, economy méjèèjì ni. Bó bá win wàhálà, tó bá lose wàhálà. So why are we not telling him to return back home? Kó wá gbàyè, kó wá gbẹ̀yẹ, ká lè jọ ṣe ibi tí wọ́n ń pè nílẹ̀ Oòduà. Bó o bá tẹ̀ ṣe gọ́ọ̀mẹ̀ntì wa mọ́, ó lè wà lẹ́yìn kó máa fún wa advice. Ẹ ṣe báyìí, ẹ lọ báyìí. But irọ́
àgbàlagbà tó dàgbà bẹ́ẹ̀ yẹn kọ́lọ̀ fún lálàáfíà èrè mélòó ló lè sà strength mélòó ló wà lára ẹ̀ mo ń béèrè strength mélòó ló wà lára ẹ̀ kọ́lọ̀ fún lálàáfíà. Peter Obi gan tó ń ṣe gbàgbàgbàgbàgbàgbàgbà mo gbọ́ lálẹ́ nísìn nínú Morinu Sahara ó ní I will take a break for my health. Àwa gan ta jẹ́ ọ̀dọ́ báyìí gan sef a gbọ́dọ̀ take a break sometimes. Mélòó lára ẹ̀. So that's why we are saying that tell them ká sọ fún wọn ká kọ lójú pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí Tinubu gbogbo alájọ máa jàró sọ gbogbo alájọ máa jẹ fried rice torí tó bá délẹ̀ tán bí wọ́n bá sá lọ gbogbo family ò lè sá lọ. Let's go back quickly at it lose too much time. Èyí tó yẹ kí n fi North America ẹ wo bí mo tún ṣe lọ ọ̀nà tí mo fẹ́ gbà ọ̀ jáde òun kọ́ ni mo tún. So wọ́n ní join the march and wave your astarias. Táwọn náà bá jáde táwọn wave flag wa kò pọ̀ jù. Nítorí ìbẹ̀rù tó wà nílé àwọn àìkọ́ kíkó ìkíkó bá mi o kò sẹ́ni kankan tó ń kó bẹ́ẹ̀ nìkan kan. Tó bá jẹ́ pé ní gbogbo àdúgbò yín wọ́n ṣe ní ká jáde yẹn ní gbogbo wa láà ń jáde láràárọ̀ táà ń lu pàǹdolo níwájú ilé wa ṣọ́lọ́pàá máa wá mú ẹ̀ ń bẹ̀ ni. Bọ̀tí rọ́ fear òun ló fẹ́ pa wá ẹlòmíì ti kú kíkú tó dé. Wọ́n ní well done to everybody today wọ́n kíra wọn a kú oríire fún ta lọ ṣe lénìí. Ẹ wo àwọn èèyàn bó ṣe jáde rẹpẹtẹ ẹ wo àwọn èèyàn ẹ wo àwọn ọlọ́pàá rẹ̀ wà ń bẹ̀ẹ̀ tó ń protect wọn. Thousands of people, this was 11 hours ago, another platform to the late, don't pay the national at Scott National. Báwa náà ṣe lè sọ pé Oòduà National, Yorùbá National, ìtọ́ba òun ní kẹ́ pé. Thousands of people taking part in a Scottish independent march having arrived at the Holy Road. Ẹ wò wọ́n bó ṣe march. Àtẹni tó wà lórí wheelchair, kò tẹ̀sí ẹni tó lè lọ lórí wheelchair lórí títì Nàìjíríà. Títì Nàìjíríà wàá máa lọ lórí wheelchair. Gbàgàgbàgà yẹn báyìí ọlọ́mọ ẹ̀kọ́ dára ẹ̀ sínú gọ́tà ìlú òfò ẹwà àwọn àgbàlagbà ẹwà gbogbo wọn níbo lẹ́ ń wò yẹn tẹ́wà lórí YouTube ẹ wò wọ́n pẹ̀lú flag wọn lókè lẹ́lẹ́ ló máa fẹ́ lẹ́lẹ́ ni yóò máa fẹ́ ẹ wo bó ṣe ń lùlù àsí ṣé gbogbo àwọn ilé ìnísìn ta ló fún wọn lówó àwọn tó ń contribute sínú movement yẹn ni. The march has drawn out far-right protest after organizer urged people taking part to wave their astarias flag wọn lọ sọ bẹ́ẹ̀ in show against perversion of the flag. Ẹ show flag yìí káwọn kí gbogbo èèyàn mọ̀ pé ẹ fẹ́ lọ gbogbo ẹ̀ pátá wọ́n show ẹ̀ náà lórí YouTube wọn gbogbo nǹkan pátápátá wọ́n dẹ̀ announce ẹ̀ 2 hours to go 4 hours to go now àti parí yẹn because 2 hours náà mo sì fẹ́ lò because mo ní láti lọ sùn. Now mo fẹ́ gbé yín lọ sí Amẹ́ríkà èyí tó gbé mi wá sórí show gangan lálẹ́ yìí mo bá kankan pàdé pẹ̀lú America government. Trump ni mo kọ́kọ́ rí in tó sọ síta nígbà tí mo rí mo ní Trump yìí ẹ̀dá kan ni. Let me bring the image up quickly. Nígbà tó máa tó wá dalẹ̀ mo tó wá rí ti JD Vance mo ní yes tó bá jẹ́ pé mi ni mo sọ ọ̀rọ̀ tí àwọn ilé sọ yìí Koiki gay ìgbàgà Stephanie Domini Maki mama ẹ wo tí Trump kọ sórí Twitter handle I love the smell of deportation in the morning. Pé tóun bá jí láàárọ̀ bẹ́ẹ̀ mi náà bá ṣe ń jí láàárọ̀ kí máa gbọ́rùn bá ṣe máa deport gbogbo àwọn wèrè àtàsíwín tó ń bẹ ní South West Fúlàní ni o Ìgbò ni o tó ń yọ wá lẹ́nu ká deport gbogbo wọn dànù ká ti bọ́dà ẹ tó fẹ́ wọlé ká mọ èèyàn ó lè ṣe nu Nàìjíríà o tẹ bá ní restructure Nàìjíríà àwọn ọmọ Ìgbò ṣì máa ní right láti wá sísàlẹ̀ o but bàbá wa fully independent autonomous ẹni tá a bá fẹ́ jẹ́ kó wọlé ló máa wọlé ẹni tá a bá fẹ́ jẹ́ kó wọlé tó bá wọlé tá a bá mú á ṣẹ̀wọ̀n á tún deport ẹ̀ padà ẹ wo ti America president sọ ó wá tún dé fìlà mo mú fìlà yẹn wá Azeez send ìrọ̀ àwọn fìlà yẹn sí mi wáyé pé London mo wà ní fìlà yẹn mi bá dé lálẹ́ àwọn cowboy fìlà ó ní I love the smell of deportation in the morning. Chicago about to find out why it is called Department of War. Fẹ́yìn tẹ́ ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ mo ní orúkọ ó easy láti change
How many years ni wọ́n ti ń pè ní Department of Defence nígbà tí Trump dé ó lo nǹkan pè ní kí lẹ máa ń pè safety domain l'Amẹ́ríkà àbí ẹ̀gbọ́n mi ẹgbẹ́ ìdáwà l'Amẹ́ríkà ó lo ó ní bó ṣe máa ń pè ọ̀rọ̀ yẹn kò ṣe veto ó lo stand there as an American president àṣẹ tó wà lọ́wọ́ ẹ̀ ó pàṣẹ pé kò tún jẹ́ Department of Defence mọ́ kọ́ lọ máa pè ní Department of War àwọn èèyàn mọ tó ń bọ̀ oh my God executive order ẹ ṣe gan ni tí bá ti ń béèrè yẹn má tètè já mi lọ́wọ́ ẹ má bínú executive order ó lo executive order nítorí kí Tinubu lò nìyẹn kí ni kan pẹ̀lú UK lo executive order and dissolve the union Koiki náà ẹ jẹ́ kó lọ sí 2027 tó bá wá débẹ̀ á ronú state police ẹ ṣe gan ni Trump lo do you know the meaning of using executive order how many years ló ti ń pè ní Department of Defence òun dé ó ní wọ́n tún pè ní Department of Defence mọ́ ká máa pè ní Department of War àti wàá nú ogun Trump mo gbádùn ẹ̀ tó ẹ ṣe gan ni executive order ìtàn sọ fún Tinubu lélẹ́yìí President Tinubu use your executive order and do things that will be very ẹ jẹ́ kó dé second term kọ́lọ́run jẹ́ kó rí ṣe ní second term tẹ́ẹ̀mí ẹ̀ bá ṣì wà láyé because à ń ṣe bàtẹ́ pé àwa la lẹ̀mí ẹ̀ Ọlọ́run ló lẹ̀mí gbogbo wa kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà kú fún un àwọn tó fẹ́ gé orí ẹ̀ bọ́lẹ̀ Fúlàní wọ́n bẹ lẹ́yìn kùlé ẹ̀ ó lọ nísìn kò fún Ṣètìmá ní agbára o bóyá ẹ mọ̀ ó dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni Tinubu is not supporting Yorùbá nation that is the problem why kí ló dé tó lè support ẹ̀ mo kí n kẹ́kẹ́ coach kí lè rí sí in tí Trump sọ yìí kí lẹ̀yin rí sí ó ní I love the smell of deportations in the morning pé tóun bá ń jí láàárọ̀ kó o máa gbọ́ òórùn pé wọ́n ti deport gbogbo àwọn wèrè àtàsínrín tí wọ́n fi jẹ́ kí àwọn ọmọ wọn rí ayé gbé in tó ń sọ nìyẹn gbogbo àwọn tí ò fi jẹ́ káwọn ọmọ wọn rí ayé gidi gbé safety domain we are saying we should push to get Yoruba out of the contraction and later decide what name we want to call our country but some people are saying it must be Oduduwa nation ọkọ̀ tó fi distract wa a ní ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ náà ká padà sí kinní kan mo kí Ọlámilékan pẹ́ mo kí bàbá wa Adébámbọ̀ mo fi tọ̀tọ̀ dárúkọ yín ọ̀kẹ́ owó Adékànyẹ Ọlárìnwájú mo kí wọ́n ti Paris kí lẹ rí sí ti Trump sọ yìí Yoruba people let's get our house first our house first before we decide how we want our horse ẹṣin ká kọ́kọ́ tẹ̀ gba ẹṣin yẹn ẹ mọ̀ pé ẹṣin dẹ̀ ẹṣin spirit lẹṣin èmi ò tí ì gun ẹṣin kan bẹ́ẹ̀ lọ títí but a ti mọ̀ pé spirit ni ẹṣin mi tó bá fún ẹ nípa Ọlọ́run jẹ́ kó lè dìde ńlẹ̀ but ó ní bó ṣe máa bá ẹṣin sọ̀rọ̀ wàá fọwọ́ pa lára spirit á máa lọ pẹ̀lú ẹ̀ á mọ̀ pé wọ́n ní olówó òun torí tó bá ti wá wà lórí ẹ̀ tó lè control ẹ̀ yes orúkọ ló wá ní tó yẹn ni a fi padà wá nísìn orúkọ ló easy láti change ẹ ṣé gan ẹ̀ fún wa ní rose lórí bàbá mi Àtàndá ẹ ṣé gan ní sà Britain kúrò lára EU wọ́n change gbogbo pálí àwọn tó jẹ́ ọmọ UK lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo tó fi change pálí ẹ̀ mọ̀ rògbò tó wọ́n yẹ tó bá mú that passport tó jẹ́ old one yẹn dáde tó fẹ́ lọ sí European country wọn ò ní jẹ́ kó gbéra láti airport wọ́n á ní kó lọ tún passport mi ṣe within 2 days wàá gba passport ṣe bí ọba Olúwo gan sọ fún wa pé òun gba passport àwọn within 24 hours ní Canada passport ìyẹn ló ó tún máa fún àwọn èèyàn níṣẹ́ ni so why are we putting the priority away àwa ń lé distraction káàkiri ká kọ́kọ́ gba country náà ká ti gba country then we deal with all the other issues paperwork nìyẹn ìbáwá la fẹ́ gbéra wa ṣé Britain ló máa fún wa lórúkọ ni ìbáwá la máa pera wa lórúkọ ta fẹ́ bọ̀ ṣé àwọn olóṣèlú nìyẹn
Those are the distractions. I really like dislike. People don't think very well before they follow crowd, bandwagon everywhere. Bàbá tó ti draft ìwé láti 1970. Ẹlòmíì nínú wa wọ̀ tí bí wa nígbà tó ti bí bàbá abẹ́dàgbà tó bàbá Akíntóyè lọ ni. Ó kọ orúkọ the Yorùbá people. Ó kọ oríṣiríṣi history sínú ẹ̀. Màá ṣe máa gbọ́ history Laji Abbas. Kí ni kàn mí pẹ̀lú Laji Abbas? I respect him. Kí ni kàn mí pẹ̀lú ìtàn tó ń pa? Kí ni kàn mí pẹ̀lú àwọn olùpìtàn? I live in the UK. Gbogbo ìtàn tẹ́ ń pa tó yẹ pé Britain ti bayé jẹ́. Gbogbo ìtàn tá a wá tẹ́ ń pa yẹn gan sẹ̀. Britain ó ní more information ju gbogbo ìtàn tẹ́ ń pa lọ yẹn. Let's first work towards achieving the cause of the reason ìta ṣe ń sọ pé a fi dá dúró. Gbogbo àwọn tó dẹ̀ ń pa tàn tó believe in the movement. Wá sọ̀rọ̀ lọ léni báyìí, wá sọ̀rọ̀ lọ báyìí léni. Ẹ̀yin mọ̀ta, ṣé Laji Abbas ó mọ̀ tó Britain ni? Mo bẹ̀rẹ̀ ni, gbogbo àwọn tó ń pàtàn káàkiri nísìn, ṣé gbogbo wọn mọ̀ tó Britain? Britain lẹ́ ń bá ṣeré bẹ́yẹn. Britain. Ó dà pé àwọn èèyàn wọn tó ń pè Britain. Bẹ́ẹ̀ ni, ìtàn pálapàla, ìtàn oríṣiríṣi tó kàn mọ́kàn rẹ́rìn ni. Britain. Britain lẹ́ ń bá ṣeré bẹ́yẹn. Britain to execute gbogbo wàhálà tí a face lónìí. Bẹ́ẹ̀ni. So what we are trying to explain is that going back to the US, ibẹ̀ ni mo wà nísìn, to the time it was very limited. When I saw this in the morning, mo ní yes, irú nǹkan tèmi náà fẹ́ kí a wà ní gọ́ọ̀mẹ̀ntì tiwa. Kí president mi máa pàṣẹ, kí orí mi máa wú. Àṣẹ mélòó ni Tinubu fi pa nísìn? Nínú ìdáfẹ́mújáde padà nísìn, ká padà sí orí Twitter JD Vance. Nígbà tó wá dalẹ̀, mo bá tún wá lọ rí, mo kàn rí post yẹn tó kàn flash wá sórí orí X mi. Ẹ̀gbọ́n kan tí JD Vance sọ, ní àná ní aago 4 fẹ́ lọ lù l'Amẹ́ríkà. Èèyàn 8.2 million ti view nǹkan tó post yìí. Only killing cartel members who poison our fellow citizens is the highest and the best use of our military. Èmi ò tẹ́ kọ́kọ́ rí eléyìí tí Trump yẹn ni mo rí. Now, but bí mo ṣe rí post yìí, ẹ jẹ́ fún yín ní screenshot nǹkan tí mo rí gangan. Mo wá ṣe lọ sórí page JD Vance gangan. This was what mo ti post ẹ sórí TikTok. Ẹ̀yin tẹ́ bá ń follow mi náà, ẹ ti rí post ẹ lórí TikTok. Mo kí gbogbo èèyàn wa. Mo kí brother mi. Ó ní Mr. Koiki, the same Laji Abbas always abuse Yoruba nation. He believes so much in Nigeria and also want regional government. Ọlọ́run jẹ́ kó rí regional government kọ́. Now, èèyàn kan wá comment sábẹ́ JD Vance. Báwọn náà kọ́nà ṣe máa wá sọ́dọ̀ tiwa náà nísìn. A máa announce ìjọ tó lóye ń bọ̀ ní Ìgbòho ní week tá fẹ́ mú yìí. So teaching party fún wa ní date yẹn, a máa tètè announce it. There will be enough time for at least enough time to know when it's coming. But for now, kaloma múra sílẹ̀. When we post, when táwọn bá ń ṣe program báyìí, ẹ mọ̀ ká máa oríṣiríṣi comment. Sometimes those comments is to drag something out of you. Ẹlòmíì kàn fẹ́ fi gbọ́n kankan lára yín. So at the manager nísìn, ẹ rí pé àbú èbúmọ́ ní bíbáyìí. Ó kọ́ ìpara kọ́ ara mi wà hot díẹ̀ lálẹ́ yìí, but mo ṣe control ara mi because mo ti promise màmá mi àtàwọn ìyàwó mi. Ìyẹn mi pé ìyẹn kankan ti bá mo lè, but for now there's no reason to curse anybody. Ká ṣe program ká lọ, ẹ tó bá fẹ́ gbọ́ kó gbọ́. Ìyà kúkú jẹ mí, ìyà ò dẹ̀ jẹ gbowó, mo ti bá sọ̀rọ̀ lánàá. Ìyà ò jẹ bàbá Akíntóyè, ìyà ò jẹ majority púpọ̀ nínú wa. Àwọn kan wà Nàìjíríà tí ìyà ò jẹ tó irú ẹ̀gbọ́n mi Yemi Fatoki is doing very well, and many of you as well. They were involved in crime. Mo sọ yìí tẹ́ jáde káàkiri o, tẹ́ ìwà abẹ́ ṣe máa yàwó àwọn èèyàn. I don't believe to do that, and I don't expect you to do that. But tó bá yẹ pé nǹkan tó ń ṣe nìyẹn lọ jáwọ́, tí ọwọ́ máa mú ẹ̀ńjọ́ kan. Now, somebody now comment under JD Vance. Báwa náà ṣe máa ń ṣe program, tẹ́yìn náà máa comment. Because comment sometimes can drive things out of you again. Ẹ ṣe àwọn ìmísí lórí Big Brother, ẹ̀yin tẹ́ ẹ bá wò,
ẹ̀rí sometimes mo ṣe ń fire pẹ̀lú Yorùbá dẹ̀ tí Yorùbá bá dùn lẹ́nu ẹ̀ dáadáa báyìí wá fire dáadáa especially tó bá mú èpè kú dáadáa àwọn ọkọ̀ gbé èpè mọ́ ni. èèyàn kan wá kọ́mẹ̀ntì sábẹ́ in tí mo kà tán yẹn kí n kà fún ilé nǹkan sí J.D. Vance killing members ó ní ká pa àwọn ṣé rí àwọn ọkọ̀ fi máa lo ká pa àwọn èèyàn ni but American sọ pé ká pa àwọn cartel ẹ̀tọ́ ni tá bá pa Fúlàní but bí Àrólé Tẹ́ntẹ́ ṣe sọ ẹ̀wọ̀n kó mo sọ lánàá nígbà tí mo ṣe program pé Àrólé Tẹ́ntẹ́ ní ẹ̀yin fún Fúlàní ẹ wá ń display fún wa ká fi ṣe kí ni ṣé wà òkè èdè London nìyẹn tó bá ní ṣe wà òkè ṣáàsọ pé wà òkè torí tó bá ní wà òkè ó ní killing cartels members who poison our fellow citizens èmi àwọn reverse pé killing àwọn mo máa kí ẹ fún jòrò àwọn social media kìíní mo fẹ́ oyè yìí èmi a máa kọ́ dẹ̀ especially lórí TikTok yìí ká pa àwọn tó ń pa wá yẹn tó ń ṣe jàǹbá fún wa is the highest and the best use of our military. Àwọn ní military but alámọ̀tẹ́kùn and àwọn farmers hunters and the vigilante kí lẹ́yìn wá mú wọn tẹ́ wá fi wọ́n wá níta kí ni ká fi wọ́n ṣe ṣé prison náà ló ní ààyè tó yẹn pé kó tún kó wọn sínú prison ṣe normal kí ló ń ṣe yín náà inú igbó lẹ ti rí wọn ni ojú títì lẹ ti rí tẹ́yìn bá ti ṣáà mọ̀ pé àwọn eléyìí o Amẹ́ríkà ló sọ eléyìí o èèyàn kan wá dá lóhùn ibi tí mo fẹ́ lò gangan nìyẹn torí mo fẹ́ ká pẹ́ mọ́ 20 minutes ló kù arákùnrin kan wá dá lóhùn pé killing the citizens of another nation who are civilians without any due process is called a war crime. Ẹ wá wo ti vice president the vice president of America ẹ wo bó ṣe dá lóhùn padà àbí lè ya wèrè ni èmi ń dá lóhùn ẹ̀mọ̀ pé mi fi àjásà sí ní sèrè ẹ̀gbọ́n kan tó sọ ó ní I don't give a shit what you call it. ṣe rí pé reason tara ṣe ta mí nígbà tí mo jáde lálẹ́ nìyẹn. ó ní I don't give a shit. aráàlú tó bá wá pa àwọn èèyàn wa ká take wọn out nǹkan tẹ̀yìn ò bá pè problem ti yín nìyẹn. àwa wá mú Fúlàní tá a mọ̀ pé ó ń ṣe jàǹbá fún wa ìyẹn la wá ń mú fóònù àwa ń rìkọ́dì wọn àwa ń ṣe báyìí. àwọn Fúlàní yẹn tó bá wá fi wọ́n sílẹ̀ jàǹbá tó máa wá ṣe. tẹ́ bá lọ wo news tó jáde ní Friday sí èní lórí àwọn attacks kan tí ó ṣẹlẹ̀ mo kàn fi sáré wò bí a mo lè mú chooks ni bàbá yẹn ń jẹ́. okay ẹ jẹ́ ká lọ Sahara Reporter just to give you the idea of how many atrocities that happened within 48 hours. And you ask, where is the government? The government morara ni. Let's take it from 2 hours ago. Use of firearms not enough to end insecurity, says Kaduna Governor Sani. Only commando firearms is not enough. Intelligence is very, very important. There are need credible intelligence to pin down the terrorists. You are wasting your time. But Tara Aduba fún government ní intelligence. The same government, tẹ́ bá rántí pé brother wa tó ní investigative journalist Soyombo ó wọnú ó dà pa àwọn tó máa ń ṣe oil bunker yẹn. This year náà ni ó lọ ṣe investigation kan níbẹ̀ so wọ́n bust wọn mọ́bẹ̀ wọ́n wá mú òun wọnú àwọn military mú padà lọ sínú base wọn kó tó jáde wọ́n ti mọ̀ pé ó wà nínú base. Báwo làwọn yẹn ṣe mọ̀? Mo rántí bí story yẹn ṣe lọ. I think some of you will remember the article. Soyombo is an investigative journalist. Let's move swiftly. Mo fẹ́ lọ wo mo wo Sahara Reporter ni on some of the crimes that has happened in the space of just Friday, Saturday. Wọ́n pa àwọn mẹ́jọ tó jẹ́ security operative. Wọ́n ti jẹ́ àwọn Chinese kan lọ nísìn tó dà pa àwọn yẹn ṣiṣẹ́.
ní mọ̀mọ́bítà ìtọ́tọ́ sáì tó ti ń ṣiṣẹ́ tó ti mú wọn. Thugs allegedly backed by policemen attack àti sọ̀rọ̀ ní the beginning of the program. Eléyìí nísìn NCDC says no Ebola lélẹ̀. I just want to give us the background of some of those attacks. A lot is happening. Now, bandits launch attack on Katsina community. Wọ́n pa èèyàn méje. Wọ́n adopt many. Ìyẹn ní Kaduna. Ṣé rántí pé ìgbà tí mo kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan Kaduna State Governor ní ọ̀rọ̀ firearms ní kọ́kọ́ ló máa solve problem yìí o. Intelligence is also very, very important. I go continue. And pé parí ètò. Over 60 resident soldiers killed in Borno State community in Boko Haram massacre. Ìyẹn náà ní 9 hours ago. Ó di méjì àbí? The last one yẹn ni tàwọn tí wọ́n pa àwọn mẹ́jọ. Nigeria. Kọ́lọ̀ fọ́run kẹ́ ọmọ actor tó kú Ibrahim Shatta àní sunkún ọmọ o. Kọ́lọ̀ wà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí náà. Very sad one when I saw the news breaking out yesterday. Pẹ̀lú tí ọmọ Péjú ìyàwó àti ọmọ wọn náà ṣaláìsí. Then we start winding it down. The other one was anyway the gunmen kill 8 NSCDC personnel, kidnap Chinese national in Edo State. Mo tẹ̀tí sọ́ntì máa sọ lórí ìtàwọn yẹn because you gbọ́dọ̀ wà very careful pẹ̀lú àwọn social media yìí. And I think that is some of what happened. Then there was another case of kidnapping, boss, tí wọ́n kidnap àwọn kan. So just to come back to the America issue, Katomalo, Charity Akingbadeni, I truly agree with Baba 1010, an American vice president. Take very good care of those who take care of you and your family because of your land. You got to take care of them. But in time, I don't know why. So, what is wrong with Ibrahim Shatta? Ọmọ ẹ̀ṣaláìsí, ọmọ ọkùnrin ṣaláìsí lánàá. Kọ́lọ̀ fọ́run kẹ́ ọmọ náà kó bá tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀. So just to bring it to the context, kí lẹ̀yin rí sí tàbá ti parí program ẹ bá wa comment lé lórí kí lẹ̀yin rí sí in tí Donald Trump àti vice president ẹ sọ lórí ọ̀rọ̀ deportation tí Trump sọ pé tóun bá ń jí láàárọ̀ báyìí o òun fẹ́ máa gbọ́nrún àwọn tó ti deport. Bẹ́ẹ̀ ni, it's a very sad one when I saw the news myself. Then vice president náà tó wá sọ pé kò sí ìtọ́kọ̀ àwọn bí cartel bá pa àwọn lọ́mọ wọ́n ní adìẹ dà mí lágbónú ẹ bá mi parí òwe náà òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ o. Nobody want violence, but nínú àwọn nǹkan tí mo rí ká tó máa lọ again nígbà tí mo lọ sí Department of War tó ń pè ní sí ní America is no longer Department of Defense. I went there to check. Okay, mo lè gbé wa lọ síbẹ̀ quickly because I want to stick to the time. Mo dẹ̀ ṣe fẹ́ ka article kan tó jẹ́ pé ó dẹ̀gùn díẹ̀ tá a bá tẹ̀ ká tán. Ẹ jẹ́ ká lọ sí Department of War ló ń pè ní sí Department bọ̀ òlélẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti change ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo paperwork tó bá ń lò wọ́n executive order ti jáde. Ọ̀gá kan ṣe máa sọ pé ká ṣe manage ká máa jẹ́ Department of War. American president sọ̀rọ̀ pọ̀ bíbà bẹ́ẹ̀ dá. Intan sọ nìyẹn tá bá ti gba country tiwa náà á decide orúkọ ta fẹ́ pè. Department of Defense ló ń pè tẹ́lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti change ẹ̀ ní gbogbo àwọn ọkọ ló máa ṣiṣẹ́ yẹn. Òun ní nísìn website wọn 6.7 million ó ti di Department of War. But ó ní kankan tí mo rí níbẹ̀ tí mo fẹ́ kájọ wò nígbà tí mo ń go through kódà wọ́n ní tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ wọ́n máa order pizza rẹpẹtẹ lọ sí Pentagon. I don't know. Ìyàwó mi Pàlẹ́kì ni mo gbọ́ lórí program ẹ̀ nígbà tí mo wo news láàárọ̀ èyí tó ṣe lánàá. Anyway, that's just on a lighter note. Ẹ̀gbọ́n tí Peter Eggs
lára àwọn tó jẹ́ mo fẹ́ wo position tó wọlé America is a Christian American husband, father, author, veteran. My view, 1.6 million followers. Peter Exe. Mo rò pé ó fi ṣe position kan l'America. Òun náà ni Secretary of War lòun. Òun ni Secretary of War. Ẹgbọ́n kan tó kọ sínú lánàá náà ni o ní Twitter. Ó ní the motto of my first infantry platoon was those who long for peace. Mo kí yàwá tẹ̀ ń wọlé lọ́tún lọ́sì. Those who long for peace must prepare for war. A fẹ́ gba Yorùbá nation, a fẹ́ gba Oòduà nation peacefully, but we must prepare for war. Kò mí bá fẹ́ jà ogun. We must prepare for war. A gbọ́dọ̀ múra ogun sílẹ̀. Bí ẹ̀gbọ́n tí mo sọ, secretary to the lára àwọn American government, ó post lánàá lórí Twitter. Ó ní the motto of my first infantry platoon, àwọn olóńpẹ̀ ní platoon, àwọn American force tó máa ń dán já ogun sílẹ̀. Bọ̀ wá kọ́kọ́ máa bá peace lọ. Ẹ má bínú, ẹ gbà àdọ̀bálẹ̀, ẹ gbà wá báyìí kíní kan, bọ̀ a máa gbáradì fógun. Ìyàn mi bá fi jà ogun. Those who long for peace. Ṣé à ń rí lórí YouTube? Kò show yẹn. Okay, torí mo ti ṣí too many, ẹ jẹ́ n close àwọn díẹ̀díẹ̀. Ọ̀tọ̀ níbi tí mo ti mú information yẹn wá, mo fẹ́ kẹrin ni. Torí kẹ má bàa ní, Koiki, in tó ń show, ó tútù yàtọ̀. Mo ń bọ̀. Kí ló dé tẹ̀rí? Show? No. Okay, torí mo ń lo, ẹ jẹ́ n yọ screen rẹ̀ kí n show fún yín. Add this one to the page. Òun ẹ jẹ́ n yọ comment kúrò. Unblock it. And we have only just few more minutes. Tí n bá lè ka ti Usman Dan Fodio yẹn, àfihàn sí ọjọ́ mi. The motto of my first infantry platoon was, those who long for peace must prepare for war. Mokima Ikalema. The War Department will be prepared every day in every way to ensure our citizens live in peace. Peace through strength. Ṣé bẹ́ẹ̀ ni President Bola Tinubu ṣe ń ṣe fún gbogbo wa? Mo ní lánàá fídíò kan tó send sí mi àti wọ́n ti fọ́ orí bọ̀bọ́ yẹn, ọmọ Yorùbá ni. Bí ọ̀nà bá àwọn pípé wọ́n wọlé wá bá ní ọ́fẹ́ stáàbù ìyàwó ẹ̀ sínú ilé pẹ̀lú oyún nínú. Kó tó di pé àwọn kan náà tún wá rescue ẹ̀. Mo tún lọ further down. Nígbà tí Trump made an announcement from the White House pé kò tún jẹ́ orúkọ yẹn mọ́, kó change orúkọ yẹn. So it's now Department of War. It's no longer Department of Defense. Don't put tẹ́lẹ̀ orúkọ yẹn ti change. So while we are campaigning for a peaceful exit, torí pé ọmọlúwàbí ni wá, a dẹ̀ like wàhálà, but àwọn kan ti gbé wàhálà tí wọ́n dé wá bá wa tó ní wá lára. It is our responsibility to prepare for war. Ó máa jagun, jagun. Let us go and prepare for war. It's just a fact of life. You don't prepare for it, you're likely to get caught up. If you want peace, prepare for war. Ohun tún lélẹ̀, mo post yẹn náà sórí Facebook just for you to see it. Ká tó máa lọ lórí program tálẹ̀. Kò sẹ́ni tó ń pè fógun. But ogun ti ká wa mọ́ báyìí. And we must not be stupid and accept nonsense. Cherry logo yẹn, Department of War, United States of America, the Office of the Secretary of War. If you want peace, prepare for war. It's just as simple as that. It's the reality of the world that we are living today. And on that note,
I will leave it like that tonight till some other day when we will bring in more information and more details about the movement. Koikimedia bringing the work closer to your doorstep. But when about audio mi pàdé, please do share it to the next person to listen to. So as I leave us tonight, Moki our beauty Amokwe, Moki Baba Gbadamosi Ismaila, Moki Safety Domain, Moki Charity Akingbade Moki Eshegonisa, Eshegonima, Moki Baba Idris, Moki Mama Tobi Milomo, Moki Abe Dairo, Mulobe Moki Prince Ayo, Mulobe Moki Baba voltage. Like I said, nobody should distract. Let's stick to what we are doing. Oruko can be changed at any time as we wish. Alan Konde Mokini, Mokini Malaysia, Mokini, all part of the globe. My name is OLAYOMI KOIKI. I will remove the love of Nigeria from your heart. It might take time, but we will definitely remove it as quickly as possible to save lives. My name is OLAYOMI KOIKI, popularly known as Koikimedia on the social media. Subscribe, follow, comment, share, and engage. Ola Tony Ages Mokinyo. And on that note, this is how far we can take you. Till another day, till another time, when we bring another episode of interesting, concrete, valid information regarding the reason why we need to exit the contraction we are. Baba Moses Adeni Mokinyo. Mokiba Baba Adeni. Good morning, sir. Nothing like election in 2027 Nigeria is a battle land in Nigeria. By the grace of our ancestor, God will help the Yorubas. Definitely. Emma Agbagbe, please let us continue to support this channel so that we can be able to do more. There's a lot of work that can be done, but there's a little resources. Like I said, is a UK one, definitely, because I've seen it. But I don't go offer what tajani free cash converter lára àwọn clearance fee àwọn tí wọ́n kó wá náà. Multi-checker is a very good system, but it's all about the money part. Close to about £300 ní èyí tí wọ́n náà fẹ́ tà, but èyí tó wà lórí screen tí mo rí níbí is $249.99. ẹni tó ṣàgbéjà wàá ṣàfi ṣe ọrọ̀ ajé lórí ẹ̀. So if we can have it, it will just be one out of many of our what we can. But the program, it would still be of helpful. Monitor, comment, and monitor. We're doing our best to make sure that more of our resources are used to engage as many people. Anytime follow our TikTok, the numbers is growing. We're pushing it on a daily basis. As I leave us tonight, let us remember all donations are voluntary, and I pray that we will defeat the enemies. I would have loved to read the full version of that article, but Ogun there, and it's going to take me away from the 2 hours, and I'm already at 2 hours to the dot. I would make it as the first mandatory of the picture. Anywhere, Tiebari ni not limit tí wọ́n bá sọ fún yín pé Hausa wà níbẹ̀, irọ́ ni. Kódà nínú group wọn ọ̀tẹ̀ bá mi jà, even though pé mo gbọ́n tán sọ, mo post video ọmọ Yorùbá tí ọmọ Ọ̀ṣun yẹn, mo forward ẹ̀ sínú group wọn. Please, this platform is for this, so mo yà sáré lọ yọ kúrò. Mo wà nínú group wọn mẹ́ta, òun lélẹ̀, Tura Takia. We can't trust the Hausa as well. Indigenous people wake up. Musa Tan Okukubo Tan Sombe, but like the program the ministry man lọ jù sínú bẹ̀ ẹni tó bá gbọ́ Yorùbá nù wọn kó máa follow ẹ̀. Mo kí gbogbo ìyá wa o, mo kí bàbá kí tó ilé nǹkan sọ bá Elédùmarè àtúbọ̀ jẹ́ kí àrí bàbá pẹ́ bàbá ò lọ́bì kankan nísìnyí àlàáfíà ara àtúbọ̀ tó fún bàbá wa. Mo kí gbogbo ìyá wa lọ́tún lósì, mo kí gbogbo ọmọ Oòduà o, ire o, ẹ máa múra sílẹ̀ ní ìlú Ìgbòho
a máa wá gba owó tá a máa fi lọ owó mọ́tò, but nígbà tí ìjàmbá bá ti announce date, àwa kẹ́ lè ràn wá lọ́wọ́ ká ra epo sí mọ́tò, ká dẹ̀ tọ́jú àwọn staff tí a máa kó dání lọ. It's gonna be a long one when we are going out again, but we'll be giving you all the details. I spoke with Chief yesterday. He's doing very well, but I'm gonna announce the date here. Chief Bati for me, go ahead. I don't know the date yet, but I'll have the date according to him this week. As soon as I have the date, we'll release it to the public. Mo kí gbogbo bí tá ti lọ pátá 17 obas kábíyèsí láti dọ́dọ̀ wọn, látọ̀dọ̀ bàbá wa láàfin títí dé bàbá wa Ọọ̀ni òrìṣà títí dé Pòbẹ́. We will continue to add more and more. Gbogbo ẹni tẹ́ ni ṣé chief máa dọ́dọ̀ ti yín náà? I don't know the planning of where it's going, but when we have it, we will release it to the public. And on that note, Onayola Masu, good night from here. God bless you, God bless me, and all the way from southwest of Yoruba land, southwest of Oduduwa land. God bless you. Good night.